Etun le lo ni gbogbo omo Nigeria o. Etun dede wo ye eyan omo Yoruba pata. Papa yin te se ndagba. Ijinle o latori te mimo igbese keji re o. Ma gba lesin lodo iku atomo Yoruba ronu ni igbese kini. Jina salabata ati pasan oro lile yin je. Eni to ba ti taba ko fowo ra ni o. Eyin odo eyin ewe o. Awon oro te n gbo yi la ro ba ti se baba itan feyin. Ma si fi sawada se ni erunu tin te ba le se si e yo a pe ta ti eni n ba yin soro ngbe oju olodumare ni ko se fi gigun ope ni n ba yin soro ye mo so kulu orun oga ogo ni oga yin le ode nikan si o iran omo bibi inu yaya ni e tu yaya fun ni akobi kan to ni eni o ba fi bi su ko lo titi ni je oju orore o si bata ni ko gudo re le odo osupa ala re tan fe ta so diju e majala ni loni ti ja mo bi na ti jo wa o ina oluwa gan re ko se fowo bo be ni o se bo mi pa ibu ni ndun lowo e so fun bi tin binu pe o ma wule binu wo lomi agbara o gbe lo o oro gangan ni e mo gbon ti enu ale ni nkin yi gbogbo to wuro to se ku re ije dandan ni gbogbo mo lu bi e ma ki eso su loju orun o ipinu olohun oba ni ti pon ni ko se yipo ota gangan re eyin ojogbon koko la gbogun koko lara ota le ilija re abe anu Nigeria ni se hun atawon mekunu inu re nje re ti nbe fun won bayi lojo waju oni nwo mo oba bo ti nderu o ti wo fa osi tori re popo te si elebele eyin ewe o bawon agba ba ku tan pira lai le se ewe ro mi pa ese nti yin ni o iya to dido ni nje wa pasa nile yi aloko nile abonu ebi alomi kunle abonu ngbe ale kojo ojumo la wa ile polo afijo aba fe dana sun le sunra wa ade tun fijo obasanjo gale fa ko to ye ko wa pe ha asolo buruku lawon agotan isi to tin ko wa je bo ya loye kaluku ilu ba le ku agbon gbe o okuru olori bobo wa nsile epo kale ran isa ran ilu ka won gbagbe olodumare won se bibi o ti ma ri fo mo mekunu lonu ni eni to foju loro isuku duro oni go dudu o le fo oku ran yan ise o dina meko tara ilu le ma lo nbi o le ri bi te po ti eni si ya lonu fun wa o to fo o le o ke ko buruku apayan wolu gbogbo aye nku anke ko kan short man devu o nfi wa rin tori owo ina ti npa wole funra re ni eni o ye koruku ati ran diran re o pare ko laarin ilu titi lai awon ala iluju ti aran wu to nsajoyo laarin igboro a amo loju ti jura wa lo o ni mo re olohun ilu ebojina eja ma bi jan mu to gbo mu ku tonu sari kogbon ko si gba to le fese rin ko da bo soru ganjo iwo rin wo lago mesan abo ale Nigeria olopa funra won ni oku oda sopo o da ti mole tabi ko fe lo gbara re kale to ba fe sun do won ese to se da ko si o duro ti an fe pamo lo won le kokko gbe oyide lo rin kale kokun o le letan o mo gbo bi 6:02 AM 1:35 lo ru la si mu o Nigeria lati ku lenu ise lati sere le o mo ba yin leru o fe dele ko sanra omi ko lenu ero ko yo o fe wo television bi le nla ni nri ko sina o fe na se jade ibi o le ndogbe ti e o tun ti spray bullet awon operation sweep to po re re njo si lo ba ya seri sile o ra buredi sinu la lon bag dudu won to ja yun gba pati latori okada won se bowo ni e meta ototo lu ti boku eyan to wu gagelete ti yun run gba ilegbe ona loju popo fun ra oku lo to jo pada ngba to re ti tank council ti yan wa gbe opalamba nwaju kuma leyin orun se boju ti ri ni ta fi jobi loja ebe boya le ti e mo pe were to wo sopo nu awon eyan ta jo npa le loju popo abe ni efon jejeje to ru papapa to ri e gbona moju le tete na ma pada bi le ba mo iru won ni ja ti fe gbo nla nla bura won loju popo tabi nu oko iru you silly loon will you move your car shut up bloody scallywag you are bombastic no compo ara lo mu wa se ni gbe ta nke nje oni ta la fe mo asinu ayan la wa ta nko leta ife si na ileru ngba iku ida o nwa dowo awa ara wa ta nko o memo se la mura wa sin bi eja oku iku ta pese inu yanran inu okokun la wa titi nje osoja tin se ru ilu awa na se le fi train killer sori eto ilu ka ma wa ronu pe yo dan mona opolo wo lo ni lori ju ko pa yan iwe melu loka to ide be omo we to yan ti dobenu e ba mu la muju papa yo satimole oju mi to ni tabi ko jeban aja wa ja tan ngolo wa ja n ba gbe mo la pe akoko wa na ko gbogbe to dun han kolokolo kojo ba palapa tan to so di un amugun fe wure keru ba fi n ba lajo bi laarin ilu kia kia ni tapa bayara n kole igunu gbogbo republic ta ti ni lorile ede yi ti jata ke ta data po torun to ka ti gbadi la fi daru awa ran ni si jangbon o lo nde ta ni o saye mo
ta ti gbagbe pa ni oroboro imu ni opalamba nwaju o ku mo leyin orun se boju ti ri ni ta fi jobi loja ebe ise gbogbo oloselu lo lubi nile yi beeni o olori re lopolopo to ye won ma fori ko mi adua titi aye ama ali ka ma won kan po bi epo to depo tan ti o fe gbe mekunu gbomo owo gbogbo aye lo lori buruko ma fisi sinu account ara re kiri opo ada banki ofu kale ko le ri bi rowo ilu si o un o meni o ni o yawo se campaign lojo ipolongo iwo dede re ondibo na to gbowo gboko to di ari bi pa lasan lasan ki lo wa nso ko lo selu o se si omo oju oro lari se bo ti tori asaru tojo bi re olododo kan ma fowura bo tele elenu dido gale fa tan ti ekuran ti aluka wa ni bo nti danu to po ju yan ni ti okun lo o fe le pe ni ti obi mo ohun o fun lomo pa lo sumo mekunu ju ni Nigeria pombo ki ya to ki dada ni si nje won Allah akbar bi won ba si ri toju won gbona jo lopa ilu ebo lo o won wo soja wo navy wo air force lo kerere police force la pa won na won si lowo jeun iyawo soja nkaso osi si won lorun won o lenu atiko gomi ba wo so sorun bi gi asori tan bi aburo were ni ri o sise sise ku si salary fo didi osu bi mejo lera landlord agbe lomi nu won se pe ran yin I ti ready ati sanwo ohun ni je ole dope kin e to si ni ka sanwo ya nturu gbogbo ifolopa ka won na won ma ja itegbe won je ka wa tun gbogbo agbegbe ilu si sori sori pelu olori kokan atawon isomo gbe re ki won ma wa gba rin awa eyan lu eni o le ba wa ja ladugo re wa ni o to lo fe won odun bi 15 sara rede e ri poli oni ja nbi kankan ma ni ti nle yi bi se ba ti nbe gidi ti ko wa le se ni o Olorun lo kuku mo nton se wa nle yi ona tori gbogbo Nigeria ta wi yo to New York lasan state eyo kan so America nu be ni ba sese kan pataki tin sa lo ni ilu Ebo to ba le sare bi obeje ni o fi koja ibe meji kowo to te tori ba won kan se nfe helicopter le olo lo furufu ni bi 15 tin lo phone nti kona kona pade re awon force yoku la wa nke nile yi kini se ta yan lopa npo se e wa ni o mo gbowo dandan la lowo oni danfo papa o ti e wule beere iwe oko mo bo je to le nbe kuku lo je kula satoku ti won da olorun mi ku kaaru olopa ku roju o abeni to doju ko gbogbo npon ju yi ko le tun gbe gbanda obi te ko ta fun te ti sinu na laarin oru eyi to ba ye butu oko eyan wo to rowo ti o siwa obi ta won mo foluku ta won para ilu Ebo nitori dollar re jo si kaki kayin ko ku suru ni o abajo topolopo nu won fi nfiba atota re renti badigun jale tin gbese oru ati jemi popalamba nwaju kumale yoru se boju ti ri ni ta fi jobi loja ede ikona nde abe yori wa ninu ewo ni ikona nde abe to ya yo ninu iyo abo mi sorry as my namu loje jobi ni rani oselu ndanu mekunu nyo oselu mbura e pe won tona ti mo la le njo si pe ki won ma fuwe mi mo kan bura mo nle yi mo ni won ma lu aje ki won si ma fo omi ibon mu opo ka wi tan le yi ko ri seju rin boro eni won ma gbe koke mo se 419 mo esi wa ti won ma fi pawoda ki lo de be le mo fo to ba di le le suranse o sa won na oni gbe le aye bi ti ni abole wo lo fe buru je yi tin lo gege ikowe o tun yo lo kan igbe e kaabo samo blessing la nfin ki won ti ki ba so laanu kan to gbe gbogbo naija leke e wuru salisu buhari ta ba tun ma nbo o asolodo pata ni iba si ma gbadọ bale doctor o gbogbo nte npa lase pe o da leko fe mi ara yin labenu e se ju be lo olorun mi da kekale n wo yin moju ngo je pe bi to tin duro de yin oda bi ti sa dase le ku kan joba Nigeria boya yo sese wa gbun won bayi sa bisa to po won depo ti won wa ni bi fe paku yi o omo mekunu nti le gbagba le suku ti o sele sa won njo si awon omo woyi fodun meji meta ka class kan bisa o gbe class mo ja ni ntaka bo fe wo suku to lowo to kan po omo wi lasan oladejo oke diji ni o itan lo nro owo gbogbo ile o san bo ba fe kawe o
il est fait mambou lecteur à Sina, on va tourner chez un point de vue là. Au moment il est ouf, il est à la carrière, au moins. Et il est au nez du tout le boubati lolo, second classe, au paillonné. Au milieu, il est fait beaucoup y en a un tir, on voit l'eau. Il s'est au bas des grilles, les lourds et les fonds bon, il m'en voit. Ah, on lit d'assaut tout mort, non, non. Au palambang wadjou. C'est pour du tirine, tu vois, tu vois, tu vois, tu vois, tu ni kan ni an wo mo laadi bo to so da saaju korofo lopolo re program kan ko ni lori o kan sare ko n wole na ni se nduwe contact gale gale tan wi tin gun bi orun ki n pa sko ki n yara bun tin wo bu odun merin ni o to pe ni dede re n ro lokan o n wa aye boya laye se ye dauda ni wa man to la ba duniya eni ti ba n wa aye alizaman la u koli bahari bahai soli olohun o pin kan merin sinu okan re to ma ba gbe am ala koko ni banuje kan laya mfatiu aniu abada ti banuje na oni japu lodo re lai lai wa sugilan ata iruju kan bolu ba sun are ilu sun opolo nsise ko tete ji lo company meteta ati ta broad o emi oni won fe kowo nje o won si fura ti yawo on kerin o da be ni pe boy kan lo gba ti ni London laila ojiji lo won yo si en loru laya mfatiu aniu abadan olon su anbe wa amalan ati rungba kan o ti ma le medogun si Chelsea ni London meta si Atlanta meji ni Massachusetts meni ni New Jersey ti wa ka ole oju mi ni pari baba ngi Daniel Bansi won donate 100 million fun we yawo abasha won ku fi gba contract 3 billion na ni won wa daran ni awon ana mi o kabiyesi won mo pe mi oniya orero lo wa tabasha ku mo loju o la ya bulugu munta au abadan erongba ti oni se laye opolo e ni kan je nya wa fakiran bi odun ati osikan laya na lu bi badau abadan ti oni ri oro leyin osi na mo lai lai edo ke ti jo ni nda gumi leyin ko won osa iku local government chairman ati joda elomi sile meji nu won koko na lu gbe yin le aworo ile wa gbe te ngbe o te koko se nti o fun laye okan leyin wa ola ke ma ranti awon to se koja to laaro to losan amu ma se o ale de tan won ola le ke ma se bi bure mo kan o ke mi na to je to pelu gbogbo owo ilu to jipo ko te lorun to fe ko si o o si nka qurani o nka tia ogbo to lorun ni wa tu wa fa kula yaumi rizquka emi olorun si nfun oni jije mi mu moro olorun o wa hanta lata amadu ni o dupe lowo mi falabili kolili takina o ki yonu si nto kere wa labili kasiri tasiba nto po yi to yu o soro yi o ba won na to ngbo mi wi o gbogbo eran ko to lo ko ni gbogbo ra won jo njo kan won la won mo pelan jijejo iwo ikoko la si fi sakapo ikoko ronu lo die lo ba kuku sekun ilo tun de ajeran jegun se bi wola la mo deran jo si lodo oni ke me ba tun daru pe ko ri be me ni ke me ba tun ko ri be me ni se ro kan ju a olori ibu ko yonu tin to kere po to fe yo opalamba nwaju kuma ya e kale e kabo e ku ataro odi odun bi e ku se e ma binu bawo ni le bawo lo dede lodo yin be yen e ka so mo ko mode mo ka gba e je ka juba lowo olorun eledumare oba to da wa si to tun ni ka tun pada wa sori kan le ni o na lo tun ni ke ka wa lo ni ka ma be e opo enu folorun loki orun ogo ni fun babo ogo ni fun mo ogo ni fun olu olorun mi mo bo ti wa lati te ko si lo nbe ni isin be ni osimari ni igba gbogbo aye aini pe kan ami olorun o se o oba awon bo se to je ka pada wa le ni oluwa egbo pe gba yin wa a bebe fun idariji esese ilu ese ni se oluwa idariji won gbon ta ma wi le ni ba bi ese oluwa idariji wa oluwa gbenu wa so gbon ti ma wi le ni oluwa gbenu mi so gbon imo ati o ti ma fi ma dari eto le ni oluwa fi fun mi ko pon mi ni ko sanu fun mi awon ti o de ma wo mi oluwa ba mi da soro won awon ti o ma comment ti o ma share ti won de ma so nipa ironu won olorun alagba ba mi da soro won mo je kan sunkun lori omo gbon to dunun yin oni dekun loruko jesu kristo lo wa kango kango la nlu agogo dugbe dugbe la nlu akegbe won ni te wure ba wole bi o ba kago o ma n deran amusu agbuntan to wole nkan ti o kago nkan won lo ma n deran mu wole ya
idi niyan emi o fe di eran mu wole ya ti mo fi sare to eyin agbagba wa mo ki eyin aju ni lo eyin ti mo ba ateyin ti o ju mi lo eyin eni bi eni eyan bi eyan eyin te je ki teni omologo si ma mi teni blog yes eyin te si mo te pe gbo pa tin ba tin jade bayi e tin ba mi jade ni lagbara Kristi Jesu e ni jade le ku lowo e le ni jade lawon lowo asita bon ko ni je tin tomo tomo won ni gboku omo wa ka yin mole loruko Jesu Kristi be ni o de se ri e ku kale o e aso awon oro aso ti wa kan lana e pupo ninu e na la tun gbe wa a de tun ni ari awon eri oro mi lori awon mo ti Lekki to gate mi na tawon na tun ti soro awon to wa ni Lekki gangan to sele ni to gate gangan eh mo tun ti gba awon mi na wa kegbe ri gidi e sa pe won ni su atenu moro ki jona bo sile je pe awon eyan yi won tan wa lori lede wa won ni wa lara won se wa si basibo won ro pe boya won gbon awon judiciary panel e ro pe gbon e ro wi pe gbogbo to wa nle a mo pe game na le n play ta ni won bi da ninu yin ti o so toro ta ni won bi ya laye e da loju won ti o so pe bayi lohun ri nibe eh Fasola nko o na soro lohun ri camera camera da odidi bi ojo bi merin marun mefa o ti le lose kan bi meji sin ati ri camera gbe jade won ri nkan kan ninu e jade sugbo Olorun be ko si nkan kan e ko si wahala sugbo Olorun to ni ojo to ni ohun gbogbo oni o se dajo oba to se dajo oba fe yin pinran yo se dajo ni kaluku wa ni gbogbo be ba se ro te ba le se le e mu je gbe ko si nkan kan te le mu je gbe ase pamo lo wa ase gbe kan si laye God bless you Lizzie Mountain you are welcome sister mi to gbaski e kabo e ba mi gbe ni watch party e ba mi share sita e ba mi share iwo gbe ni watch party share to yen sita je ke lomi wole e je ka jo kogbon e je ka jo bomi ogbon mu kemi to ma lo mo fe sare so awon tan kekere kan mo de fe soro bi ki se bi tan advice ni ati bi e je ki ma so lo oro mi da lori awon olowo eni to ti ku iseri to je pe nigba ti oju ba pon won ti ya nje won ti won re ni kankan to je pe won gangan ti talaka bi ekute sosi ri ti ko se ni kankan to je pe o ma ran won lowo sugbon won gbianju titi lati ona ona kini ona keji won ran na bayo si igbesi aye won won wa di olowo gba tan wa di olowo tan ko won ti wa ro bi pe ko se ni kankan to le de ipo ta won de mo awon ti won de ti ni owo yi won ro pe ni ti o ni ko le ni be eyin na ti wa ni ipo ti e ni ri bi ebi ba npayin ko ye ke ma butalaka be ni ti e ba ni owo lowo e ni idi pe ke ma butalaka ke ma bu eni ti oni ke ma peyan ni akuse eyin te ni lari eyin ondoshi ke ma fi enu olu enu tembelu ke ma fi sata awon eniyan Olorun go nife si bibeli gan ko oni ti ebi ba npayin o le ni ti ebi ba npa iwo to ba ni ma se bu eni ti ko ni sugbon laye odi oni apo ninu awon olowo yi won ma nfi ipo ti won wa won ma nfi soro si awon ti oni won ma fokan si pe ibi ta won de yen enikokan o le de be awon na de ti la ipo na koja o won ti mo wi pe iya nbe won mu mi iya pupo ninu won ti eni won asalagbafo pupo ninu won ni won agbaru won lo soko pako imi ninu won gan o le se idina gbegbona imi nsi omo odo to je wi pe o ni oju omo odo loka to baski imi o lori sirisi nkan to nta nu odo sugbon ko to di wi pe o ro na bayo si igbesi aye e ona wa la fun yin e wa do lowo tan eyin le wa nsenu sata awon eyan a ma ma soro saka saka si omo ni keji wa e wo oro nipa Nasaru ati Abraham oloro yen nigba to njeun irunru e alasaru de ni abe agare ni lasaru wa oro nu bibeli ni e abi agare lo ma njoko si ni gbogbo gba kaka to ba jeun gbogbo nje won ba se dana fun to ba won mo odo ba se dana fun to to ba je irunru to ba tun wa nle tori lasaru de ni alagbe ni ati omo odo re ati aja re won jo duro papo ni irunru to ba rele aja lo tun ma sare mu tori ko ni elete ni ko ni owo lowo ko ni nkan kan lapo won tun ma mu e ba mi se eto yen be se nwole yen e ba mi se e sita e be mi gbe ni watch party je kawon eyan mi wo latodo e nigbati okun ko won ni Lasaru lo si ojo borun
en to wa je olorun na wa ku o wa lo soro apadi o wa ri lasaru o wa ri ninu orun rere o ri ninu aso ogun wa o wa so fun pe ah ibase ko ti e mu owo e ika e kan ko kan fi to omi siun lenu be ni pupo ninu eyin oloro wi loni bibeli si so oni ati suro fun oloro lati wo bakasi e oni bo se wa yen ko si pupo ninu eyin olowo yen te le ri ijobo orun ko tori e ti gbe oro aye e ti gbe leri e ti gbe gbogbo nkan te niyan e ti gbe lara e ti ro pe ko sen to le ni lari mo e ti ro pe ko sen to le loro mo ibo ni mo nboro mi lo o boro mi lo sodo sister ta lodo woman ti won pe ni Mojisola e Macaulay Mojisola honorable Mojisola Ali Macaulay iwo na ti wa ni ipo awon ti oni ri o ti wa ni ipo awon talakari o ti wa ni ipo awon ti ebi n pari abiyamo ni e obirin ni e be ni o ti lo be ri o ti mo nigba ti egun ti oju n pon iwo ati awon me ti oni si nkan kan fun yin lati je tori ki se pe gba ti o dai na ni iwo na jaje lo n ri bu je senu sugbon nigba ti o dode owo de nko iwo lo wa so le ni o n pe awon omo lomo ni pe won ti mu igboyo pupo ninu awon omo yen ti fa igboyo kan rin kese be ni ati mu igboyo lo to pupo ninu won ton ti ati mu igbo ton ti fa drug to pe ori won ti daru won ti yamaya ma lori social media be ni iwo oni be be na won fi didu drums be ni mama eyin le fa nkan to fi ri be fun won eyin le fa tori pe fun kini se bi awon omo ti eyin fun te ba awon omo te eyin lo fun drums ti yin te ni pe komo ba yin je apoti dibo abawon mo yin ko ni awon mo na na ba yin gbe apoti dibo awon mo yin na le nlo awon to gi le lo kan ma ba yin gbe apoti dibo yin na le so won di gloves yo abe yin ko le fun won lowo oti oto lowo oti te fun won oto lowo siga te fun won oto lowo paraga te fun won tori kan le ma ba yin gbe apoti dibo won wa gbe e awon omo to pe nu drums loni to ni on fa gbo fa fa kufa awon mo yen na gbe e debi to de le ni igba to lo kawe ni London o lo kawe ni UK UK to ti kawe yen se won fun e lowo nbe o ni yowo to ngba ngba to kokko lo sibe abi gba to debe se be lo kawo soke lo ni o ma ni yowo tan ma fun e to ma ma wole fun wa tawon me losu be ni se won riru eyun fun ise yin ijoba wa se fun wa niru yun ni Nigeria wa e fun wa e ti owo yin ti te ku da tan nisin e wa nbere ku to pa baba yin e ti gba pe eyin na ti jiyari eyin le wa nso sakasaka si awon omo lomo e abe e tun ri nkan e je ke mi bo ran le mo nbo tori oro e ana yin ojo tin lo ko to di pe mo bere mo fe tun oro e play mo fe tun awon oro e play die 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 ko to di wa di pe ma wa bere ni perewu kin to mo esi e tori awon mi wa to je pe boya won ti e si nibe lana children this day the youth I like your submission Mr. Speaker that it is not unemployment that should be the bane or the reason why youths will come out and begin to misbehave. There are unemployment in so many countries of the world, even in the United States. I schooled in the UK and I saw a lot of young people who were not employed, but they didn't become hoodlums. Why can't we look inwards? Look at the children these days, the youths. I like your submission, Mr. Speaker, that it is not unemployment that should be the bane or the reason why youths will come out and begin to misbehave. There are unemployment in so many countries of the world, even in the United States. I schooled in the UK and I saw a lot of young people who were not employed, but they didn't become hoodlums. Why can't we look inwards and look for solutions to our problems? Why can't the young people look within themselves? Look e je ki bo ba se nsoro yen mo fe ma to ba tin so mi fe ko ma poju mo fe ma so mama so mo fe ma play ki de ma so awon oro e oni bu oni awon omo oni kivun ni UK to nwa pupo to wa nbe te pe won kawe won rise won de ti tori e ki won di drums ni ilu ti wa sugbon won ni entitlement won fun won o ni eto ti ijoba ti won la sile fun won o ni awon eka ti ijoba ti won la sile fun won ti awon gba mama lososu ti won gba eyin ti e ki si omo ilu won gangan o ni yowo to nwo wo yin ni ososu ati awon omo to bi yin lomo ka ma tun lawon to je pe won tun wa kawe ninu yin ina wa ni ilu won
be se soro lo to pe won ti tori e become hoodlums won di ti adanjanduku won di togi. Thank you madam fun oro to so oro lopolo ko lo so oro oponu lo so e ma binu ma bi mo se nka we iroyin mi lo ori iwe iroyin la jo wa lenu ba se so lo yes ma ni ilu won ni ilu London to nso yen to nse UK ni ibe yen ina wa nbe obi won gunrege economic won na nko bo ti e denu kole bi o ti e denu kole won si nbe fuke ijoba won de se dada fun won sugbon lo ile de ti wa to je ti Nigeria graduate ti wa won struggle kan to jiya ni kan to pari ni ilewe ton ba tun wa pari ilewe ton ko sise ton ba tun wa wo pe boya ka won ma ta pure water ka won ma ta omi tutu boya ka won ma kiri gala ka won de ma fi omi tutu gba ninu odo e de mo bo se nlo ko sina awo ni na o omi ta di ganda ko so mi ta ba tun wa ile si shop en ta worobo e dakun won tun gba taxi lowo yin o abi e ni gba e gba taxi lowo won oko e tori oro e mo so fun e lana mama mo ni fracas ni foro e se e blog e bi gba tin ba se fracas ni e oko e tinubu e te ba li eni tinubu emi ma pa li eni tele tele gbogba siri e nbo mo so fun e bi nbo ni rantin ra fun e tori fun to so pe o di abiyamo obirin birin to wa tun soro ja to ma boro so e da wi pe yo da fun yin o fo ni gidi gan ni yo da fun yin oye diran solomon abe ri pe oro ti o ni la kaye ni e dakun abe mo gbo ni se ilu ti wa ejo sa wa nina ibere ni o awo o nina awon nina ni ilu won anything tan ba ta ni ilu won ina wa nbe be ni ina wa nbe awon ijoba ti won tun ni won ki lo won ni lofo won ki lo won ni loya beyin se nlo awa lorilede Nigeria tori awon mo ti o ba ti kawe lodo ti wa koda ki won kawe ki won graduate awon ina le ma ma lo fun janduku tori popo ninu awon mo to di janduku leni eyin ina le ran won bi kan se ma ji apoti ibugbe tori gba ti won ba struggle titi ti o ba sise ti o si kan won o di eni ti o di hoodlums won o di janduku e mo bere si ni fun won ni change die die toro kobo e mo rogogoro fun won paraga siga eyin na le fi siga ko won be ni yo da fun yin mama e mo soro yin lo Emma soro yin lo. Even if I graduate, what stops you from becoming a designer? Or a professional? Eni suro ewo mi ni ma so eleyi toro ati play die lana. So mo fe ko wa legbe mi ki le ma pause ye. Tori ki le ma gbo awon oyinbo re se mo pe mi o kawe. Ti n ba de ti na eti mi ki n fi eti gbogbo eti gbo. Ni gbo ebo re tin so. Yin ni gbo e mo binu e je ki mo pe ba. Tyler or what have you? And make a brand of it. There is no excuse for being a hoodlum. You need to do. Mr. Speaker. Money, Madam Speaker. Speaker, Mr. Speaker. A minute one so near Cocoy. Bosi le depe, a John Soro, Lori Rero, yini Coco. A minute one ni House of Assembly, lower lower by. Ni le bima sofin, le minute of Emaka, tite mi by. Madam Mojisola, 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 Kilo du Corena. Ali Macaulay. Yes ma madam. Eni pe mo to ye kan se po won le lo ko se fashion designer bi barber salon bi kitun niyan bi kan sa ma lo ko awon se bi awon se owo kan lo ko bi hairdresser. Yes madam. Awa no so pa se awa no so pe a se be ma sugbon nigba ti aba wa gbiyanju la so pe boya fe ko se nko owo ti awon hairdresser owo ta tun so nko bo la ti fe rowo ta fe fun awon oga ta fi fun won ta ba tun wa lo lo gbaru wa lo so ko bri so pe oko pako pe a tun fi lo ko ise yen. Yes ma tailor your dresser I need the number I dey need you me ta ma fi gba legbe owo ile gan ko o ti gbe fuke ni pa to ba te tun wa di kara ni da e tun ni pe e fe se coffee te tun ma fi sile e tun fun wa e ko gbo machine to e pe awon kokan nu wa ton tun se okada ton tun fi nso pa awon to fi gbe pa awon o fe jale awon tun fi se isi okada ye madam eyin na le tun ko kuro le yin jobe eko e pa le mo kuro le wi pe kawon eyan ma le ma ri ise se mo lati ma mowo wole bawo ni daduko se ni po nigba te ku okada te ko kuro nile e dakun okada te ko kuro le yen kini te fi replace e fun awon te gba okada lowo won te ni won gbudo rin ni gboro mo
ki lo de ti ko wa ni ri be. That is why awon to tin ri change de ninu owo okada tan mu wole fun yawo ati omo won lojumo atawon boys keke to je pe mo ba gun okada tan ton go okada po won a rowo ile won san e won a de ro nje se but awon girlfriend won kokan na won a ri nkan fi si won lapo won a rowo ra cream won a rowo ra perfume sugbon nkan te ko awon okada wa kuro le nko e a ri nkan kan se ina to tun wa pe biyawo pe ka ma ta gala ka de ma fi pure water ka ma fi gba ni egbe madam I ma binu ma o madam Mojisola yes ma ha ri na tori awon ice block ni atun fi ere to wa lori pure water ta tun ni ka ma ta ere ori pure water wa atun fi ra block block ta tun la fi ra gan ka to rin lati bi sibe yen madam obi tun ti di gbigbona atere atojo owo e tun ti gba e tun gba taxi o koda ka to la fe tan ka chief gan ninu odop madam awon oko yin tan je tinubu won tun gba taxi lori wa be ni yes madam awon shop ta tun wa sile pe boya ka ma ta woro bonu e awon bi bus coro bus coro is my hobby awon ere to wa lori e le tun gba lowo wa lojumo ata ata ogo to ogo ta wa owo alaru yin o pe ma yes ma e ma boro yin lo ma e ma binu. I think it is about time. I mentioned this on the floor of the house after the teacher became member of the Ninth Assembly, that the National Orientation Agency needs to set to work. We need to begin to orientate our young people. They need people who can talk to them from time to time. They are high on drugs all the time, most of them. They go to social media, they do all sorts of things. I'm even scared to give my young children phones. Because I'm scared I don't know what they would see on this. Yes, madam. E tun so nibe yen, eni pupo ninu won, won ti wa ni high drug. Iyen mi pe won ti mu ogun oloro, won ti mu banla, ori won ti yi, na fin se dada dabi temi bayi, ta se balabala bayi ni ori social media. E daku eyi eyan mi, graduate melo, awon eyan pataki melo, awon boys melo le ri ti won wa di pe won mu ogun oloro, won wa se monamona lori social media. Lori social media ti won de soro nibe, e ma ri pe oro ti o ni ogbon lori ni madam. Sorry, madam. Emma Binuma, madam Mojisola, Emma Binu, or Roto Mwai, who knew a Poloninuma. Tori Pevokene, who born in our test of one moon, Kayo, Biru, and one politician in Nibiru, I want Defido in Kankan, I want Defido in Lomamu, drug ye, Toman Gurare, Lori Life to Bubade, Mari Lori Instagram, Belu injection, Toma injectarare, Tori Olori, hip hop, Lunko, I want more politician in, I want more low yini, and ye none, I want more Toshi, I want more Talikamania. Bi ti wa bayi a le dede ma gunra wa ni abere ni ori gbogbo aye awon omo yin na se rara da be yen ma eni sunle e tun wa so kini kan pe eru n ba yin gan lati fun young children ye iyen omo yin kekere awon omo yin to kere ju gan lati gbe phone le won lowo yeo so that awon omo yin to kere ju te tun lo phone madam awa ta de wa dagba ta to won bi awon okunrin to je pon to won bi ti won graduate o ti won ti kawe tan daada won le gbe phone dani awon sas yin te tun ko sita tori eyin le ko sasi sita madam awon sasi yin te ko sita awon swati awon soja yin enikan ma mu wa yes ma enikan ma gba gbogbo nta ba ti mu dan kan ma gba phone wa kan ma check re yes madam e de so fun wa wi pe kan ma wo bag wa wo madam madam eyin na ni e fa gbogbo e fun wa eni so le ma e ma binu eni so from the social media it's that bad. We need to set the National Orientation Agency to work. The National Population Commission. We need to have data. We need to have statistics of our citizens. We need to know who is what and where. We need to be able to identify our people. And Mr. Speaker, this is my humble submission in conjunction with what Honorable Rotimi Oluwa has said that a committee is set up to look into this carnage. Thank you, Mr. Speaker. Thank you, madam. E je ka ti so lo nibi kan won wa ni o ye ki a ni awon to je pe won gburo ma ba won so ni time to time se be ni ti onje ba wonu e ni o gboran abi omo te ran lo si lewe ti o ti jeun to je pe onje palliative wa awon onje to ye ke fun ran wa lowo lasiko corona virus ati awon owo to ye ko ma wole fun awon obi wa to je pe won ti fi gba won ti kawe won de ti won ti ko wa nise won ti wa graduate abi ki a fe pe won ti kawe tan won tun ti wa di pa won na tun ko omo won wa di pon ko omo
kan asiko to ye kan gbo owo feyinti to ye ke fun won lowo e aba won soldier ti ese won ti kan si oju ogun to ye ti kan won lese tabi won ti yin won ni bo loju ogun ti wo gbon de ti wa nile ti won le sise mo se iru awon yen te pe e fun won lowo pension ni awon madam speaker ti owo de wo inu apo won se ru awon yen le bi owonu ni won ronu aso pe omo kan mo jade abi ka won ton to de pe omo mi dakun elolo mudele ni tori pe ko si onje se ru awon obi be yen abi ni won gboran si awon omo won lenu awon mo gboran si okun won madam ori yin o pe ma so e ma binu o madam e ma binu ma o mo wa ri pe la kaye yin o jan gba eyin eyan temi bi mo se nlo ni an pariwo pe onje palliative onje coronavirus won ko pamọ be ni abi ke be ko won ko onje korokoro pamọ igba ta pada ro onje wa nko a ri pe madam elenu gbigan yi madam elenu bi pali e je lenu pele be yi to je pe o ti tori owo leni awon omo to pe ni udrams yi awon omo to pe ni janduku leni awon na ba gbe gbabo awon omo to ba jibo gbe niyan o to fi ri bi wole o wa de ipo yen tan o wa ranti awon omo yen mo awon omo tan gbe yin de ipo yen awon omo yen le wa so si sakasaka pe won ni lari lawon omo ti won gbe yin de ipo madam awon omo yi na ma dibo fun yin awon omo juti na ma je ke wole aba awon omo yi ko le n fi won gbe apoti dibo kaakiri te fi ri bi wole e wa wole tan madam awon le wa so si pe janduku ni won udrums ni won awon omo to ye ke ese to fun awon omo to ye pe riru won ta ke da ile ise to da ni lagadagba kale ke peru won sibe koda to ba ye pe 30,000 le san fun won every month o to bi oju be lo ninu owo te n gba sugbon apo yin nikan le n kowo yen lo madam speaker e gbadun madam speaker oro yin eyin gangan o dabi pe e ti wa drug o dabi pe e need ke e mu nkan madam o dabi pe n ta nkan sara e ma binu ma se mo pe madam speaker sorry eyin ololufe ti teni omo ologo madam speaker lo nso lowo mo wa ni pe kin ba won gbe ni emi na ni pe kin ba won so si buru ba won se la won so si ti oko won to nje idiot eli idiot yen so o na wa mo wa ni kemi na ba fikun titi e so food show dia for madam speaker nigbati en sunkun kiri te n se rally kaakiri gbogbo awon youth yi te ni won ti wa drug yi gbogbo wa yi la so pe kan dibo fun yin ni igba na lohun wipe obirin obirin ateyin to boya ti obirin ba ti e debe boya yo ti e laanu wa tori pe abiyamo ni koni le daju wa koni le fiya je wa sugbon nigba ti aba yin polongo tan ti gbogbo awon youth yi ton ba yin gba ni egbegba nibi ton ba yin teka teka e wa wole tan e wa wo wipe ke foju olore gungi oju olore te tun wa fi gungi yen igba te mo pe ni fun wa kiri te tun soro si wa e le se wa laanu e tun won bu wa se mo pe orun yo da yin lejo e ma binu madam tori pe opolo yin o dan sorry se mo tin bu yin ju e ma binu igba ta ro nje wa nko onje palliative wa ile won latiri e je fi photo won yin won wa lawon si ojo obi ti won ni awon nse ile won lati koko lo ri onje o ni madam odaju abiyamo yi to de ri bi ebi se n pa mekan na gbogbo wa mu onje wa e ma binu mo ti ku lori eto madam speaker bawo ni onje palliative se de ile yin ma madam mojisola ali makoli madam ebe mi si eto yen sita mo fe ko kan madam mojisola lara idakun ebe mi si are ebe mi ti sita ebe mi si are sita ebe mi gbe ni watch party boya yo le kan family re lara madam mojirade nigbati ebi n pa gbogbo ara ilu ti won se knock ati down yen covid ti won ni kan knock wa mole ti o so nje ti ebi n pa wa ijoba fun owo awon eyan pataki awon eleyin ju anu won gbe owo kale fun wa lati le fi se anu wa lorilede nigeria wipe ke fun wa lo nje o to kan fi ran wa lowo o tori covid to wa nta o he madam mojisade onje tan pin e mo pin fun wa ile le mo ti si warehouse ni eyin wa n bu onje yen lo so osu gbogbo yin e pin lo so osu laarin ara yin bi igba ti awon teacher mo ba n pin eda kan ma n dawo po se pe nigba ta wa ni primary school secondary school awon teacher ma n dawo contribution won wa fi ra eda won fi ra bosa won mo pin ba won sese lele so owo ti wa awon onje to ye kan fun wa won wa n pin ni osu eyi to wa pin kan won na ba fi edakun so possible ke yan fi onje covid 19
not for sale, palliative indomie nkankan nan ba la won fin se ojo bi madam mojade ikani o daju abi amoni yin en to ba ri yin ti o sa o ye kan be yin lori ni o ye ka mu oko ka le pa yin ni tori o nje wa koiki media you are welcome tori pe o nje wa ebi npa wa ni orilede nigeria e fun wa ni onje e fun wa o nje to ye ke fun wa era ba wa mu nje yin era ba gbe segbe kan so ye ko ri be e wa to mu onje wa e fin si ojo bi so ye ki onje wa to nje to e ma fi si ojo bi madam mo di sade olorun obi yin emi sare fe fi aworan han yin ko mo dabi pe boya aparo mo madam mo di sade tori ni mama ma o da mi lohun ibi to un to mu e ibi to ti ri onje yen o so fun mi onde wa to ko pamo sile o ko onde wa sile o wa nfi onje ti wa si ojo ibi orun obi o o nfi onje wa si ojo ibi olorun obi o ha oro mo bi o lere o bo tun wa lori laya o tun le bu wa awa youth ta dibo fun o to fi wole mo ji sade ma ko lire o gbem emi na re oju be lo madam e sunkun te fi wo na ni igba ti a jo ka ntan ko e sibe e mo binu pe ore o e je ka jo ka ore o Moju Sade Ali Macaulay is the Lagos House of Assembly member that called Nigerian youth thugs and drug abuser for protesting yet anti native sir beni o le ni ma how can lawmaker steal COVID-19 palliative mean for the poor and used for use same as birthday for you. Eje ki ba yin mo fi han yin. E ro nje madam re o. Madam ole. Nbe o. Madam ole. Madam ole. Madam ole. O nje to mi fun gbogbo wa. E de mo nje e ko le. E mo binu o. To ba dabi e mo pe mi o ni paro, emi o toro le mi o mo so. Madam Olorun obi o oya eni so le yin eyan mi madam mojiradere madam ti won pe ni mojiradere o e ma binu phone ti mo lo mi o ranti share sinu tablet yen mi o ranti fi sinu be e dakun ojo ibi madam mojiradere ni oto olorun to n pe awon omo lomo ni to n fi oruko buruku pe awon omo lomo pe won mu gbo awon omo ti obi won jiya le won lori ti won ji ise ji ya le won lori nigba ti o si nkankan nigba ti o nwa de be tan tebi pa o na to de ipo yen tan awon omo to ba ji ibogbe o nje wa re COVID-19 ni ege ba zoom we ki leleyi ojo bi eni mi o ni ah baro awon kini ti mo ma fi ka mo ni ah mo ni chalkboard mo ni kini ti mo fi kan board mi bi awon ebun to ko kale re ni ojo ibi re to ko sile e wa wo eleyi COVID-19 food re COVID-19 not for sale onje COVID-19 ti gbogbo aye ni pe ti won ni kan fun wa fun ojo ibi un ni abi ti won ni kan fun wa nigba ti ebi npa wa nigba ti ko si nkankan ti ko vi quarantine abi ki la le pe palliative wa onje wa re e mo binu eyin eyan mi eyin eyan ololufe tennis ne teni omologo sne e mo binu e je nsumu e para seyin awon onje wa onje wa po gan onje wa yapa e wo onje wa ninu ile won pelu kini ojo ibi won be ni awon na ni e dakun si arabu leleyi arabu ko leleyi o un ti won se ni e re gbogbo ebun awon indomie awon spaghetti fuwa awon gari wa rice wa ni won pin sinu ora kekeke won wa fi kini won wa lo re se sticker won lo se bag olori buruku aye deru kan ti won o fi gbogbo nje wa gbogbo nu awon bag te nwo gari rice wa indomie wa tomato se ti bayi indomie le nwo loke awon ti bag yo ba le ka leri ti box yo ba le ka won wa pin sinu awon bag bayi se ri pe odaju abiyamo ni won pe ni madam mojisade elenu gigan bi furu adiye
awon re ko mo dabi pe aparo mo won se ti ri oruko won awon re o kini ojo ibi won niyan ke le mo wi pe awa ko paro mo won kini ojo ibi won yen ona de le nwo ni ile le nbi si awon ni aba won ko awon ton pe wa pe ati mu gboyo a nfa gbo a o le ni wa a ni kankan se tori pe fun kini unje awon ara London ti o nso pe o nti kawe nigba coronavirus won ti won se knockdown o ni ebo ati entitlement kokan to wole si awon omo won ni apo ati awon ara ilu to tun je awon ara wa ti won wa nbe e ba mi show love e te love fun mi e show love fun mi te wa ba mi se pe fun madam olori brookwi se ri madam osi elenu bi enu eye yi o re o indomie wa gari wa lokunnu e baun se eyin ti wa ri wi pe madam yi e wo o nje wa re o a paro mo won o kina ko si bi kina ko si bi eyin eyan me kire kire no du si covid 19 un le nwo yi o ni bi se ti ri covid 19 ni o nje wa niyan un lo wa nbe iwo ti o ba ri dada lo so di teni blog 2 wa ri ti mo upload re sibe ko ba do ri teni blog 1 gan mo share jo sibe ni to ya pa sibe to ya gba yaski o re covid 19 o nje wa ni madam mojisade ti won fin si ojo ibi so ye ki won fi onje pilate fu wa onje ti won ye kan fun gbogbo ara ilu nigba ti aye ti gbogbo ilu wa ninu fuyafo ti ko si nkan kan ni ilu e wo onje wa re o onje wa re o onje wa re o indomie dodo mi wa ni won kojo e won wa pin won wa lo ra bag won tun le si ojo bi onje wa le to fin si ojo bi yin yo di ojo ekun fun yin ni be odun to nbo inu ekun le ti sun awon re madam ti won pe ni mojirade ni to si enu bi pali eja ti won pe awon omo lomo ni onigbo onisiga ti won fi oruko buruku pe awon omo lomo ti won kawe ti ya won jiya le won lori ti won de ti jere lara won nigba ti ko si orise ni orilede Nigeria awon obi tan tun wa gbianju pe ka won ma struggle awon obi yi o tun ri na sise tailor won ri na sise weather baba won won ri na sise weather awon iya won won ri na sise tailor pure water ti pupo ninu awon obi nta gan gbigbona na nta kiri e de mo pe ni ile aye ti abaro obi tutu omi tutu omi re ngbe la pe gbigbona ta ni omo mi gbona won neta gbogbo eta tun le se taxi ni madam tan pe ni mojisade ali makoli to pe ni eyin youth ti won leyin youth drug abuse ni won le mu gbo e ti yo radarada le nse lori social media won ni jati jati le nse kakiri lori social media o but o nje pilate fu wa se ri pe o le ni madam se ti ri ore onje pilate fu wa nu onje coronavirus indomie dodome se ti ri coronavirus awo ni paro mo yin o coronavirus si wa re onje wa nu se ti ri onje wa on le gbe e ri beyi on le nwe se ti ri tan ko si bi oni oni coronavirus covid 19 indomie covid 19 not for sale covid 19 so ye ko ti tun wa ri be covid 19 awon olori buruku somebody awon yen na wa ni eto ti won ni enu lati ma pe awa ni lazy youth na le ma pe awa ni ole olokawe ni ilu oyibo ba ti tun se n gbo bayi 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 won ni indomie wa igan won ti ko de uk won lo tun ti n ba ninu awon shop kan ni uk so ye ko ri be iru awon eleyi ti won fi ounje wa se ojo ibi madam asiko kun e lati wa jegba iseju meji mo binu emi ni awon egba kan ti mo fe fun yin madam o le ni o kan ba nwa o le laye ibo lo ye kan mu o ma daju o ma ni ka o tori ti o ba ni ka te senu bi enu yoja yoja o de n soro o de wo ileti o le kan ba nwa o le ibo lo nje be e be mi se eto yen mo fe ko dodo re e ba mi se eto yen mo fe ko di odo woman yen mojisade mi o ni pe ni madam to ba wa nu egbe aye o fi aye yen sira re ni to ba wa nu egbe aje o fi ede yen mu ja won me ni woju temi dada omo re ni mi eni ko gburo fi mi bo re o si le ikani e aya fi to ba je pe o dale o n de pilative coronavirus covid 19 ti won ni ke pe fun awon mekunu eyin wa ko sinu ile yin e wa n pin lososu ebi de n pa awon eniyan ni sakani ebi de n pa awon eni gberi e omo ale ni e ki lo fe se fun omo ale ni e madam o le ni e pelu sugbon mo wa sadu akan fun e pe ninu coronavirus yen
awon emi to bo nibe awon emi to bo ni time yen awon ti ebi paku te de kan jade awon to wa ni hospital gan ninu e te fun lo nje awon arugbo awon opo awon ma laini ti e sanu fun iseda won ma fiya je o iseda won ma fiya je o o ti e tun wa se ni se pe ko mu pali yen ko ju sigbo ko kan ko indomi lasan sugbon lohun ti o fi ese leya ti o fi ese sin ti o fi ese esin ko wa je ko ronu ati ko fe tu pali covid 19 yen ko tu danu ko yo covid 19 palliative coronavirus si onje wa ti aye fun wa ko yo danu se wa ri nisin se wa ri pe lakaye awon people yen ko pe se ri pe o le ni won eyi te n gbigba won o ye wa dajo tore yin kan gbigba won bayi e n ja fun won lotun lo si e n so pe nkan ti won se da se wa ti moji sade wu so da iwo to da iwo to da da busan o le doko doko yanle yanle gbogbo awon to wa ni tejo wa l'office na ti fi die na ti gbe di olori buruku were re gbo na be se wo yen won ti gbe die gbo na baje baje tinubu ale tinubu ni an idiot se n po sere ni ale re ni asiri kan mo aso fun ile ni ale lo eli idiot ni abi ki le pe se lot ni abi eli ikanu megeje ele po ele to ba correct ale eli idiot ni idiot idioti idiotility idiotility ale re ni tori pe fun kini hotel kan jo n gbe awon lo mo n ba yin gbe bo ko ba ya won ma n gbe awon lo so hotel oriental oriental kan jo ni na jo ni ale bi tan jo ma n lo nu won ati elioti that is why ti opo lori won fi pe papo ati baba tan pe ni lai muhammed yen ale re na ni lai muhammed n gun orun tinubu orun eli idioti orun that is why o le gbogbo nje wa ile won na ko si se ti wa ri nisi pe ka ni won tori pe fun kini won ko nje yi pamọ sile sawon ti won se bi yoruba ni a pe moji sade mo loduko re ni asiko coronavirus to lo e di bi won se n gbe bag fa won awusa ni ba won awusa se ru bag rice le ri ni ti won de n fi owo to po le won lowo ki lo de to je pe awon yoruba ti wo le se be fun wa ke wa ri pe awon leaders wa awon gangan ni ika ati oba ye je awon leaders ti wa gangan ni ika odaju eniyan won o fe ka ni lari won o fe ka sorire won fe ka ku sinu seun ya won fe ka ku sinu ebi to ba je pe ko ri be ni ebi oni ma pa mekunu iye oni ma je mekunu ki awon eniyan odaju abi ya ma bayi ki won de wa ki won ma so pe kebi ma pa wa onje palliative wa un ni o wa ninu ile re lo fi so job gari wa un lo fi so job e ba tan te ni jona gari wa na fi se rice ti won se ni ojo bi moji soda ali moji sola ali makoli honorable moji sola ali makoli onje ti won se ninu ile ejo yen onje wa ni tomato ti won lo ninu ile ejo yen ti won fi si obe tomato covid 19 ni rice covid 19 ni gari covid 19 ni indomie covid 19 lo tun fi se gift fun awon eniyan be awon oponu kan na de ma gba ni owo e sugbe mi so fun pe gbogbo bi te ba wole sun si orun ma bere lowo yin orun ma ba gbogbo te ti je yen o ma pa je mo yin lowo ikani yin o madam ti ki ba se pe jaika won so kini kan fun mi ni osogbo leni ti mo ri te ba ri onje mo nbo abi eyin to sun lo tun ri mo nbo onje palliative wa le won le ko tan tori awon mi tun gbudo wa lati ilu bomi lati wa ko e ma gbe lo ba lo a o ni do a ko voice is so voice is so obi Hello Nigeria. This is Hello Nigeria. This is Coco.
promoted conflict in two states. Close to Ege. Right now, I'm here recording this. This is COVID-19 palliative food by the government. Starting this store here. As you can see, this is sugar, salt, tomatoes, spaghetti, indomie, garri, rice, stored in this place. As you can see, this is a store measured 400 feet by 200 feet. As you can see, this is COVID-19 palliative. Stored in this store in Osun State, in Ede, in Osun State, in Ede. Cocoa House in Ede, besides Adeleke University, is former site. That's where this food was stored. You can see, no one know about this. Nobody know about this. Oh, this is Nigeria where we find ourselves. This is Nigeria where we find ourselves. I am recording this live and direct. The food store in this place. Confused. Oh my God. Oh my God. Oh my God. People have been dropping in here. Stop it. Oh my God. Oh my God. Oh. Oh my God. Please, Indomie. Sorry, and we have people outside here hungry. I have nothing to eat. People are out there hungry. I have nothing to eat. And these were stored here. The other days were stored here. Oh my God. Oh, do I even know where to start from? Ẹ wo oúnjẹ yẹn bó ṣe pọ̀ tó? Ṣé ẹ rí oúnjẹ bó ṣe pọ̀ tó? Àbẹ́ ẹ rí oúnjẹ tí wọ́n lè kó yẹn tán lẹ́gbẹ̀ẹ́lé Adeleke. Ìgbà tí wọ́n bá sá ń kó síbẹ̀ yẹn, àwọn èèyàn sá ń rí wọn. Ẹ dẹ̀ mú oúnjẹ, ẹ kó pamọ́. Ebi dẹ̀ ń para ìlú. Ẹ wá mú àwọn oúnjẹ yìí, ẹ wá ń kó fún ara yín. Ẹ mú àwọn oúnjẹ yìí, ẹ ń pín fún ara yín. Àwọn ọmọ yín dẹ̀ ń jẹun. Àwọn ọmọ tí púpọ̀ nínú àwọn ọmọ yìí ò sí lórílẹ̀-èdè Nàìjíríà. Ìlú òyìnbó ni púpọ̀ nínú wọn ti ń kàwé. Àwọn tàwa tá pé àní nǹkan ká wọ́n tálíka máa ni à. Àwa wà lórílẹ̀-èdè Nàìjíríà, ebi ń pa àwọn ọmọ wa. Ẹ̀tún wá ń sọ̀rọ̀ òṣì nígboro ẹnu sí wa pé à ń ṣe rádaràda. Ó yẹ ká lọ kọ́sẹ́. Ṣé tá a bá kọ́ sí ọ̀ntán, ta ló fẹ́ máa rajà? Iná ta fẹ́ fi lò fún fúnṣẹ́ dà. Ẹni bá lòun kọsẹ̀ wẹ́dà, iná kọ́ ló máa lò fún wẹ́dà ni. Suppose kéèyàn máa fi jẹnẹrétọ̀ kọsẹ̀ wẹ́dà ni, kó máa fi ṣiṣẹ́ wẹ́dà ni. Òun náà sábà lò. Bó ló lọ kó kọ̀m̀pútà, iná ló máa lò. Télọ̀ gan sìn, iná ló máa lò. Yá dírẹ́sà gan, iná ló máa lò. Torí òòlè lo jẹnẹrétọ̀ fún. Because àwọn tó máa fẹ́ serun, àwọn tó máa fẹ́ gborí bọ dráyà, iná náà ni àárín nǹkan kan lò. Ẹ wá ní ká lọ máa kọsẹ́. Àwọn àgbẹ̀ gan èlò lẹ fún wọn láti fi lè dá oko sílẹ̀. Tẹ́ ẹ bá tún ní kán tún lọ máa sí àgbẹ̀. Àwọn Fúlàní darandaran, àwọn màálù tó yẹ pé púpọ̀ nínú àwọn ọba yín, bá a ṣe gbọ́ wọ́n ní púpọ̀ nínú àwọn ọba yìí ni wọ́n ní màálù tó yẹ pé wọ́n ń sin màálù. Tí wọ́n gba àwọn Fúlàní tí wọ́n ń bá wọn sin màálù wọn láti máa fún wọn lóúnjẹ, ń ló jẹ́ kí wọ́n gba gbogbo orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá yẹn, gbogbo South West pátápátá, torí pé fún kí àwọn ọba yìí ni wọ́n ní àwọn màálù tí wọ́n sìn ní agbègbè wa. Wọ́n tún wá lọ, ẹ tún wá ní ká lọ kó sínú oko, wọ́n tún lọ máa jẹ oko wa. Nígbà tí bíbá tún lóun dá oko nìyẹn o, òun tún lọ gbàrú, òun tún lọ dá oko, ẹ tún ní kí màálù máa lọ jẹ. Kán bá wá sọ̀rọ̀, àwọn ọmọ wa bínú tán, wọ́n yarí, wọ́n ní àwọn ò gbọ́ mọ́, wọ́n láwọn ò gbà mọ́, wọ́n wá fi ẹ̀rọnú wọn hàn. Kàkà tó yẹ kẹ́ ẹ gbọ́, ìbọn lẹ lọ kó sí wọn nígbèrí. Àwọn hoodlums yín tó jẹ́ pé yìí náà lẹ rán wọn. Àwọn Fúlàní yín darandaran yín ẹ̀yin náà lè lọ kó wọn wá. Àwọn Fùjùgbání, àwọn Fúlàní, àwọn Haúsá yín tó jẹ́ pé ẹ ti lò àtàwọn ọmọ wa tó jẹ́ pé ẹ ti initiate sínú ẹgbẹ́kẹ́gbẹ́ yín tẹ́ ẹ ti fi pàrágà báyé wọn jẹ́. Àwọn yìí náà lè lọ kó sí àárín àwọn ọmọ ẹ̀ tẹ́ lọ́ọ́ bá protest yẹn jẹ́ kẹ́ lè rí ẹ̀rí ọ̀rọ̀ fún wa.
so ye ki madamu modisola so ye ke ma fi onje palliative wa onje wa so ye ke le ma fi se itori anu e fun awon eyan o e wa fi si ojo ibi e fi onje wa si ojo ibi olorun ma bi madam modisade e fi onje wa si ojo ibi onje palliative COVID-19 indomi COVID-19 le yin fi si ojo ibi o tun wa lori laya o ni ori ni aya o tun le koju youth o le koju wa wipe o le ni wa lesi ni wa lesi gan a fe sese pupo ninu wa mugbo la fi se rada da lori Facebook o lori buku ni e o madam e lopo lori yin o pe o madam e ni opolo o kin to ma boro lo mo si nbo lori oro ti e pada eyin judiciary panel agbopon le se kini leni eji na tun ni eri ororo aye yin ta abe egbon ti mo ri ni awon judiciary won ni gbogbo ibi ti awon ti n pe camera won ko le ka eje ka jo wo e mo wule je ka ti so eje ka jo wo n ton so but soro soke o to lo ki soro soke to ni won so fun eleni me pe ko soro soke were igba to ba di bi alabo si na le ma le ni le soro soke mo nbo e ma binu kini yi ga soke e ma binu o awon ni won se kini won ti bere oro ni o awon ni won se rara ada o mi a kin ba yin forward dress waju tori won pe won won se lomi lomi ni riru e ri laye mi o re ke le mo pa won ni the Lagos State Judiciary Panel on Institution for Victims of SARS Related Abuse and Other Matters. Esoro. Where is Soros okay? Only you, Soros okay, oh. Ah, ko so bi kini le laaro yen. Alabos. O wa so die die ko le so soke ka won eyan gbo. Bye. Camera and sorrow only. The operator and the other two clients, such as Matthew.
Oh, de yo kini to wa lenu abi wo were gan Sabina was sacked on the office by this club to produce relevant documents and footage of the incident of 28th of October 2020. Yes. And we have the o ni o soro soke o abosi ni o fi soro soke o can you please take a look at the footage and then the other documents and confirm and identify them one by one. I can confirm that this side here is the footage, the video footage that our sovereign camera was able to record for the 20th of October 2020. I also confirm that we have some other documents here and coming from our company, Electric Construction Company. This is one of them. This is the press release that we did when we have information on the social media that we were planning to bring in SAS men in police uniform to attack the protesters. I'm prepared to say we have no such plan. This is God. I can also confirm this. Coming from us as well, this is the communication that we released to all the staff on the date that 20th when the Mr. Governor declared conflict. Okay, I can also confirm this as the information that I said earlier, where they said the MD of Electric Construction Company and the CSO are planning. All these are some of the pictures of the fact that when so those are the pictures of some of the items that yes. have removed, which you subsequently yes. recovered. Yes. My Lord, I seek to tender the footage and all the documents that are on here. Objection, I think it's the media.
behind the movement, we will stand to be guided about how the footage will work according to evidence. We'll keep it as anything as document works, so when we see whether the content are crazy, in terms of the footage, whether it can be used or not. So, in effect, you would rather have the footage in the word of the court. For now, yes. And then if you have the panel will then direct how we access the content. But we all have a bit to assist in the panel. We don't want to release any technical issues. It would be admitted as being in the word of the court. Later on, it would then, make a stand on whether or not. We have much of that. Okay. Very well. Company. Can you tell the panel who, as of today, it is owned 100% by the government of Lagos State? Thank you very much. The Toll Plaza area. On a normal day, is it open for ingress and egress by everybody? No restriction. They are all to walk around and stay within that Toll Plaza area. On a normal day, when there was nothing like protest. No, sir. The only movement you will see will be the movement of birds, not command being the world. Because any were ko soro soke nitori abosi ti o se nkan to ko nto nso lele to ko bi bayi nkan to ko lele our camera did not capture of October nto nso nbe yen niyan people under the SARS protest in the community within the Lucky Toll Plaza before that event, how many days have you observed them congregating there from awon nkan to so ni mo gbe soju screen yin e ke ma ka awon nkan to nso nibe yen niyan friends has said that the close Scott television camera CCTV CCT of company did not capture the shooting of peaceful protester by the Nigeria army but only camera awon mo to wa me but ko le camera awon army okay according to him the CCTV camera stopped
recording due to vandalism of some equipment and fire outbreak at the toll gate, adding that it stopped working around 8 p.m. and did not capture the incident. Didirin bi temi le pe wa didirin ni abi emi o didirin temi o. He said, sorry, because ko soro soke a de le gbo but nkan to gbo n to so niyan. He also said the company had 3 surveillance cameras located at Sandfield, Ikoyi Bridge, and one okay on your facilities at Lekki, Chevron, and Ikoyi. Okay, how many in all are these cameras? It stopped recording around 8 p.m. Are these 3 cameras network to communicate with each other? Are they networked? See globally what's happening in the 3 locations. Are they networked? Do they communicate with each other? Yes. Eje azun sibiti ibiti speaker yen wa because kele ba gbo tin wi dada because all low ko soro soke. Now where is the command and control center for this camera? CCC. Out of the 3, don't mention, but just tell us which of the 3 do you have the command and control center. Don't go into details. What is it at Lekki, at Chevron, or at command and control center? CCC is at Chevron. Thank you. Where is the network control center, NCC? That one is at the Ikoyi Bridge. O ma da wa duro. O ma da wa duro. Because gbogbo o si ni gbogbo nton so. Awon nkan to so niyan. E je ke mi fun ni esi oro e. 2020 technology. I need to be very careful when we say 2020 technology, but it's the current is the contemporary technology. And when you say that, you're talking globally, not just within Nigeria. No, globally. Global. Ewo. E je ke mi oro to nso ko soro soke. O de mama waste time wa because own dollar awon eyan mi e de ma pa awon eyan temi like fast fast. Own dollar action wa. Won soro soke. Yo da fun yin dudu yemi. E je kin joko dada. Sheik Hamad Adeju Ade Kasmo Media Ekabosa. E je ke mi soro temi. Se ri oro ti ma niyan so. Abe e gbo nkan ton so ni. Won ni camera yen ti stop recording ni dede ago mejo. O si je dede ago mejo ojo ti oro yen ma sele. Ijo en ni camera stop. Camera stop ni 8 p.m. ni ojo Tuesday. Won de start iwa buruku won ni 9 p.m. ni dede ago mesan. Won de ti wa ni osan won wa yo camera lo. Te ban full kale full. Sanwoolu ta lo n full. You are a fool. Iwo gangan lo fool. Awo to n fool o ka. I saw de. Tinubu Buhari I say fool o eyi gangan le fool. Te ba le mu eleje gbe Olorun bo fun yin idajo Olorun bo ni ori yin ti e ti setan se nigba ti Olorun ba setan ko to ba setan pelu yin e ni ki le wa le aye fun e ni ki le seru ele fun idajo Olorun bo bibeli ni emi n bo kankan o ni ere mi si n be pelu mi lati san fun oni kaluku gege bi si owo re o dabi pe mi o gboru eri. It can go
as far as ewo e je ki stop oro ti e oro won oni tumo because ko le soro soke e beru wa sugbe e beru olorun bawo ni camera se ma stop it stopped the recording around 8 p.m. o ma wa wu san kini kan wa san oruko ofu kan bayi oruko lori buruko oruko buruko kan ti o jawo bayi ni oruko re ti oruko jawo bayi he said it olo stop camera stop recording ni de di ago mejo he added the fire outbreak at Ikoyi bridge affect the CCTV camera and stop recording hepa hepa so ibon ti won yin lati be yen ibon yen de Ikoyi bridge yen lawon to wa Lekki o wa de Ikoyi bridge ko ti e je kan mo o wa ba recording yen je o je ko le stop ni camera do ju eri ton ton lo bayi camera de ti wa yo losan gan ta wa fura wa mo pe ti wa yo camera oni da pe ijoba te wa Lekki yi edaku sey te wa Nigeria se ro won te mo ni fopo lo wa gba game bayi ah grade mo ko lo wa gba game lori lede Nigeria yin gboru eri laye mi lajo ti mo ti dele aye ti mo ti n dade tin tin travel giri at least mo ti lo ti bi country bi mejiri mo ti lo bi country bi mejiri e gboru eri ni gbesi aye mi ti mo tun ti lawo eyan ka pin loki okun la America ni London won so fun mi ri ko je pe jo ti camera ba stop bayi to wa yo camera losan o wa ni camera stop recording won de wa pa yan lale iro nla leleyi aje kula na mo kule ni aje tere na le mo kule ni ojoku ah tani o mo pe yin le pa mo je tani o mo pa je ana yin lo pa mo je emi ti so fun gbogbo ekun ti aye sun ni on the 20 10 2020 gbogbo epe ti aye se ni on the 10 2020 gbogbo oro ti aye so ni on the 10 2020 eyan dudu so eyan funfun so alawo dudu soro alawo fun soro awon to soro ni oganjo oru awon ti o gbe yin se pe gbogbo e pata lo ma mu yin tomo tomo iro te pa yi e ni bo nibe ode ko la wa te n ba soro camera stop recording camera stop recording ni dede ago mejo ah ni camera te wa yo losan gan ni camera te wa yo ta ri igba te yo igba ti sanwo gbo soro o ni camera ile to mu moto to mu number ni lo yo ri bi gbogbo bi temi tin gbe koda ni ile ti emi tin sise camera ru itan yo yen awon camera to ma hang camera ni oke lo ma wa koki si ni ile oke bayi lo ma wa ha e de beru olorun e de beru pe te ba ku to ko se ni to ma wa pelu yin be eyi to wa sorun bi bi go ma gi olomi iwo na n paro e wori e wori bo se ndan e wori e bo se ndan ko gba ko gba e wa won ole e wa won ole tan paro mo tun lati ri awon mo ti Lekki to ge se be fe ka ti ri tu ni e fe ko tu tori commander wa nbe sugbe e fe ka si ri oro yin tu emi tu ti lo mo mi omo mi ti sanwo olugan ti e tun wa mo to ro lo ba lo hospital emi tun lo mo mi na to nu tun fe so eri oro ti e na be ba le ya were emi lawon omo mi ti won soro mo lawon omo mi to fe soro everybody loves us I'm going to see you.
the bullet, you will come out. Bullet, take care and go like this. I know this map there like this. See the map, Abby. Show yourself today. Today. Because even if I show on my back, my stand. So it's more than a piece of protection in the body. I will do. I don't know why this will just come. I'm asking us. God, you are my dear life today. So I'm a living testimony, man. I'm a living witness, man. So I thank God for everything. But it's not just easy. But I survive. We get hospital, they don't even give us food to eat, they don't give us anything to drink. Ah, now. So, for like 6 hours, I've been for a live team hospital. They say I don't die. Say, I'm going to cut your money, so I'm going to get you. And I'm going to get you, and I'm going to get you. Nigba ti sanwo olulobe mo si ti play re nigba ti oro yen sele o wa ni ori show mi keji o wa lori page mi keji ti won gbe wa le yen o wa lori tele blog ti won je ko function mo yen gbogbo awon evidences yi lo wa nbe nigba ti omo yen wa ni ibe ni hospital boy yen lo gboju toke to wa ni hospital on lewo ni ori bed yi mo nbo e sa ri sanwo olu sa lele nigba to lo si hospital ti sanwo olu lo si hospital to lo check won omo yen niyan boy yen niyan boy yen ton soro yen lele boy yen lele to gboju oke ti o ti e mo boye ru aye oxygen an lo ti o mo boya aye lo ma ji si abi orun lo ma ji si se be gbo o lawon wa ni hospital be won fun awon lo nje sanwo olu de lawon fun won lo nje o lawon ti sanwo hospital bi ni won awon toju won won de se anything kireto n paro sanwo olu kireto n paro o ronu pe won na ti jiyari oh, ronu pe won na o ni nkankan ri awon omo to gbe yin de ipo te wa re o youth lo dibo fun yin o awa la dibo fun yin kireti youth dibo fun tan ko wa je pe youth yen le ton wa fi ede won se tutu kakiri te wa ni a le so e a le fi eronu wa han mo fun yin ma soro e lo after they drop me among people who don't die. They say they don't kill. I be among people who don't die, like seven people, dead bodies. I mean, they can be 8 dead bodies. But the doctor say no. Oh, that be... Only you make J. Loku. To dead body but ba ti won gbo na de bi oku bi kankan ni won lo ni pe bo doctor ni pe no ohun se main tone ohun o ti ku definitely nigba ti won ko won de awon tan ko de be yen won ko oku de ibe yen to re leye kan ko fu won ko oku de ibi ti won wa yen won ko oku di hospital ti won wa je n bo tun da para seyin ko le gbo emi sa ko ni mo nsoro eni to wa nbe lo nsoro testimony ni ke ma ran ju mo mi like seven people dead bodies. I mean, make them be 8 dead bodies. 7 dead bodies. The doctor said no. Oh no, my dead 8. I will die. The doctor need to check me and I come back to life. So I thank God. So people can check and wear. This won't bring emotions. This our son, whatever. She be not convinced saying no about her, mommy. So me now, I'm a living witness. See as baby. So do all God be. Eri tunu e mo jade le okokan ni so bo gba eyan mede ni dead body ti won gbe de hospital ti wo so yen o to de mo npare leyin gba yen won gbo na de be olohun lo ma won o ba si keju awon oku ti won gbe de hospital yen but doctor to ni pe on si mi doctor yen dan pe on si mi on si le survive na fi toju ti e won ti oxygen bo won ti gbogbo e bo ni gbogbo ara e sa ri ti won ki oxygen bo ki gbogbo e bo ni gbogbo ara to fi di po pada si aye bi bo se gba bi eti e gba gbogbo ara e koja ti won yo ni gbogbo bi eti e o ni won yo ibon ni gbogbo binu eti e bayi ka so ni yo e ti won yo ibon ninu eti e o wa beru kan le abiya mo o ronu pe obirin jiya ko to bimo ijo ta ni sun ta ma yi egbe bayi ta ma se bayi to nje gbo oni le lenu bi e wa pa won mo lomo tan e tun wa wo oku pupo ninu won do e gboku kale oku te sin ese won ti yo sita e wa n paro pe camera kun osise camera yi osise abi okay koni di ki camera sise mo ti play awon kan lana mo ti play boy kan lana to ti e lo ni asiri oro lowo pe won wa nkiri itori e le fin lo si inu ile kakiri te fin lo si hospital lati lo pa awon eyan olorun a bi o lere sanwo olu buhari olorun a bi e lere buhari orun a bi elere tori ti sanwo olu ati tinubu o ba request fun o ni towo bo awon na request fun iwo na de sign re o ti sign ojo oku e bo si wa yen
ida wo luwa nbe o iwo ko luwa nbe o ti san ojo oku e igbeyin e radarada lo ma ri igbeyin e dati dati lo ma ri igbeyin gbogbo yin e ma rare ku ni walai e ma rare ku to pe e ni re ni wo yin e ma ma yagbe sara be e ma ma to ara ni won won ma fe ti yin gba e ma gba yin loju gba yin ni musan gbogbo iya te ti fi awon olomo je e ma rare ku ni leyin kaburuku eyin odaju abiyamo e daju gan kilo te buru na kilo te daju na kilo te ni beru olorun na e ki ronu oju ati sun e ki ronu pe to ba ku sasa to ba di ojo kan o ma ku eyin nikan ninu sare orun a biyin ti letile orun a biyin tomo tomo gbogbo awon omo yin te tori e koro ojo won ma sunkun lori lori ni e ma sunkun lori awon omo yin ni be se fe ki awon obi yen na sunkun eyin na ma sunkun lori tin orun ma se idajo fun yin e wa ni camera kan o ku ni ago mejo camera stop recording o duro lati ma record ni dede ago mejo won ko amo tank wole ni ago merin osan ago merin osan le ko amo tank wole e wa yojo camera ni time yen ni kan bi ago mefa ago mejo ni camera ri camera ti stop recording e de berese lati shoot awon omo lomo ni dede ago mesan ale orun a pe yin lekun be se pa idile won lokorun ma pa yin lekun ta ni yin ta le soro ti e ya wiri ori yin buru ri tani ta le gbe e ton pe ni lai mohammed na enters is strong let me say the lucky is yes I saw a video where a soldier is on the gun machine gun yes firing on us. So it's like it's proving to the world that that picture of that machine gun is facing the people at Lekki. But later we get to know that it's somehow someone just used that picture to mislead the people. Yes, sir. So what are you doing about this? What you will know that it's a fake piece. It's actually destroying a lot of places. Sir Chairman, sir, you recall, sir. And I think you were with us in 2017, Mr. Chairman, sir. In Jos, we saw as far back as 2017 that the next epidemic that will hit Nigeria and the entire world is fake news and misinformation. Based on that, we dedicated an entire National Council on Information meeting in Jos, you remember, sir, to that issue. After which we launched a national campaign against fake news on the 11th of July, 2018. And there we said clearly that the next war will be fought without a shot being fired, but it will use fake news. We didn't stop there, Mr. Chair, if you remember, sir. We now went on a tour of all media houses seeking their support for fake news, against fake news. So, Chairman, you remember too, sir, that we launched a campaign to regulate the social media, which was bitterly contested by the stakeholders. But we didn't stop. And we kept saying that if we do not regulate the social media, it will destroy us. Unfortunately, we have no national policy on social media. We need one. We need a social media, you know, policy. That what do you what can be seen, what cannot be seen? The last NSAS war was fought on social media. They mobilized and submitted news using their phones. Mr. Chairman, sir, the world today revolves around two things: smartphone and data. Smartphone, and the young ones we are talking don't even watch television, don't listen to radio, they don't read newspapers. And you'll be shocked that if you start arguing with your own daughter or your own son, she will be quoting as a Bible to social media. So, Mr. Chairman, sir, the long and short, sir, is that I've said it, that we need a policy on national policy on social media. We need also to empower the various ministries, the Ministry of Information, on how to deal with social media. And we need the technology to be able to shut down at will. Social media will become a menace to the country's security. Say, go on, don't we? You can't show up, eh? Won't you? I recall to you, baby, one baby machine gun. Say, my bitch, you want
ti won tin yin ori awon omo yen ton tin yin bon fun awon omo yen lori ti won wa ninu kini ma si ninu amo tank yen bayi o ni o mo pe news fake news ni pe o da se ri gbogbo nkan yi leyin na ti plan sile ti gbogbo ele to ku ba je fake. Any fake ni pupo ninu awon omo yen na tin pariwo we need justice. You have to provide it for us. We are not a fool. Se fool ni wa ni ìdájọ́ yẹn lórí yín. O sun ni abi so mele sun ni ha de beru olorun e so fun mi se film trick lele se film trick ni photoshop na gbogbo e wa ni ki won ma lo ba o ye ke ma ni awon committee kan lori facebook to je wi pe won ma fi je ke ba awon to ba nkan ta le ri un ta won yan le da tin ti won le ri ti te fi ma pa ogun wa tan ni Nigeria olorun oni fun yin se te ba ronu e gbogbo gba te ba ronu e olorun oni fun yin se leyin olori buruku mo sanfani eyin agba ya dati dati eyin agbo foyi eyin baba oshi ayin atokuto maku amodorun mo lo yi eyin te ti mu gogo wa te ti ko mi e wa so fun wa pe so that social media yen ki won le ban awon kan be ka ma le ri nkan ton lo gogo newspaper Nigeria popota le ti ra e je kan mo bo se nlo mo ni Nigeria awon to tun wa ri recording ti won fi tan fi video tan fi camera gogo ifu yin te nse e wa ni kan tun ban awon eyan gbogbo e da to ba ni owo ninu e o ma sofo omo ni be ni e je ki so fun yeyi te wa ni Nigeria o gbogbo eyin te nwo mi te ba wa Nigeria any news mo so fun yin te ba le gbe jade e ju sawon to wa loki okun e be bi gbe e ju wa to ba ni eni eri to da oloju pelu video to da oloju mi fe video atodun wa o to da oloju lese kese yen ko de ma daruko ba ti record e iwo sa ma ba mi daruko date ojo to nse lowo lowo sinu e send e si mi lori lori mi inbox mi bayi inbox mi ma fun ni WhatsApp mi direct ma fun ni WhatsApp mi direct ju sonu mi inbox mi tabi ko wa sori teni omo ologo ju sinu mi inbox mi papa e post e sita ko ni je yi kan ban awon ton so lori kan ban awon kan lori Facebook so that kan le mo nkan teyan le ri nti ni won le ri be se la gbogbo newspaper pa se ri pa awon ikala awon ile gbogbo awon punch nkan ka awon alaroye se ri won mo iwon ba la awon punch ile gbe jade awon fangas nko fangadiga wi won ba na le gbe jade iwon ba na le gbe jade awon ton so iriri aye gan melo le ri ti won so won mo won ti da gbogbo won pa on bi won bi pon ri pon gba elomi won da iwon ba to ba ni kan gbe jade won gbe jade to ba lo posting to ye kan posting ko
leyin ka odaju eyan social media ti gbogbo wa ti mo ton lo to ba je pe ban social media te fe ka won yan ri iya Tony to wa ni UK bi America ni bawo lo se ma ri ome bo mo nti ku te ba ba ne bawo le se daju na awon obi ti won si ni Nigeria ti awon mo won de wa ni Lekki to gate me ti e pa awon mo won sibe bawo ni yo omo yen se fe mo se bo ni Facebook ni yo omo yen ti so o lo nkan dede ri photo yen to kan dede spread everywhere ni o lo nkan dede ri nkan to kan dede nlo ni o lo nkan dede ri ni pe ah photo omo on lele ta lele se to ba je pe se nkan yen bawo na se fe ri po mo ku ohun a de ma si reti po mo won wa nle a de ma pele won ma ni won oro mo social media yi lati nbara wa soro card be o la fe ra lati fi le pe Nigeria ori social media ni awon ti o sowo to e pe ti ba won nile ta ro data ori social media ni pupo na awon tin ta oja won e wa le fe ti committee olori buruku kan ni kan le ma ban kan le ma ban awon atrocity yin kan le ma cover awon atrocity yin te se ni Nigeria me yen le igba te pa awon olomo si Lekki to gate tan te po polopo awon eyan si Nigeria tan gbogbo agbaye lori nte se ni on the 20 gbogbo aye lori nkan ti ijobe Eko se Buhari gbogbo aye lo mo nkan to se ni ijona to se to se Tinubu gbogbo aye lo mo nte se Sanwo-Olu eyin MC Olu omo gbogbo ye pata gbogbo agbaye papata lori nte se nri wa te wu ni ojo na gbogbo aye lori awon president country mi ri won ri wa te won ri ka te se e wa ni kan ma ban awon kan ma kan elewon committee eyin eyin olori buruku te nsoro nda eyin olofo te nsoro nda eyin ika ika niyin e daju ni se ti wa ri ni se eyin Yoruba mo so fun pe ogun nbo si awon te fe gbara leni awon agbalagba te yin gbara leni te tan ko fo tan ko fa won te ngbeja won awon ti won fe ke rona lo laye won fe ke mi won fe ke sorire awon agbalagba ti won fe ke soro won fe ke feronu yin han won fe kan ma na yin legba ke de ma kule gba wa ninu ogbe won Lai Muhammad olori pipa elenu gbasun a si ninu ewon sa wa ninu ewon ni pelu gbogbo nkan te nse fun wa ni Nigeria e tun wa ni ka won to wa loki okun ka ma tun gbo ah orun ma bi e o ma fi ja je ti le ti le gbogbo wo wa gbogbo nje wa te ko sile o ma bi yin e ma fi wo aisan ni gbogbo wo wa yen ori aisan ni gbogbo yin ma kule ọpọlọpọ àwọn ọmọ gbé jáde ń jọnà wọn ṣe gbé masingan láwọn ọmọlọmọ lórí ni ṣe bí fọtọsuutì náà ni fọtọsuutì ni àbí ṣe bí fọtọsuutì ni gbogbo ẹni tẹni fọtọsọọpù ni ṣé fọtọsọọpù náà lélẹ. Ọlọ́run àbí yín o Lai Muhammad Ẹ̀lì Idioti Mojisola Dọ́kọ̀dọ́kọ̀ Yanleyanle Ọlọ́run àbí ẹ lérè àbí gbogbo yín lérè pápátá ìgbésẹ̀ yín tẹ́lẹ̀ fẹ́ gbé yẹn ṣé bẹ́ẹ̀ dẹ̀ ti ń gbé Any News ló máa gbé jáde nísìn ẹ máa gbé First lé lórí ni First News ló máa wà ńbẹ̀ a ní ríwo wọn máa kọfà ẹ báyìí ni Facebook fúnra rẹ gan mọ̀ wípé òun kọfà yìí ó kọfà atrocity yìí Facebook náà post síta náà ní Facebook fúnra rẹ ó post síta Facebook post síta náà àwọn èèyàn lè fẹ́ ṣépè fún páńbẹ́ wọ́n fẹ́ bu Facebook pa ẹ lọ kọfà ẹ lọ Facebook lọ kọfà atrocity àwọn èèyàn bí wọ́n ṣe ń pa wá dànù nípakúpa ẹ wá ń kọfà wọn ẹ dẹ́ sọ pé ẹ fẹ́ violenti àwọn òfin tó wà lórí facebook ẹyin committee tó wà lórí facebook ṣé bí gbogbo àwọn òfin tó wà bẹ́ẹ̀ nìyẹn àwọn òfin ni pé ẹ fẹ́ violent kí ni táwọn ìjọba wá ń ṣe fún wa ẹ wọ́n ń pa wá bí ẹ ń pẹran ẹ wọ́n ń cover atrocity wọn wẹ́ẹ̀ tẹ́ ń cover wọn wẹ́ẹ̀ tí facebook ń cover wọn wẹ́ẹ̀ tẹ́ ń cover wọn ìkànnì yín ọlọ́run máa bí gbogbo yín lérè tilé tilé yín gbogbo ẹni tẹ́ lọ́wọ́ nu ṣẹ́bi ọlọ́run máa bí yín lérè ẹ cover iṣẹ́ bí Yorùbá ẹ ronú ẹ̀yin ọmọ ìyá mi ẹ ronú àwọn àgbààgbà tẹ́ ẹ wò yín wọn ń ṣèyàn gidi ẹ jẹ́ ká pera wa pọ̀ ẹ̀yin yóò ti yọlẹ̀ Yorùbá ẹ jẹ́ ká pera wa pọ̀ ẹ jẹ́ ká jọjọ́ kó ilé yá
ile ya awon ile ti didegun jede won ti parapo ma wa wusa won ti parapo ma wa wusa won le tun ile de yen se mo awuso o fe gbe ko fe gbe sikale ko fe gbe ipo kale tori pon fe so ile de Nigeria di le ile muslimi ti ko de le possible bawo le se ma so pe ki ile de Nigeria ko di le muslimi eh kini kan sele ni Eko ni Fagba Leko eyin te ba wa ni Fagba te wa ni Eko yen nkan kan sele ni Fagba Leko ni eni bana ni awon video kan wa lowo mi ti won jo awon shop awon complex kan ninu won to gbogbo shop yen ninu e je kin fi shop e je kin fi won yin eni to ba ni eri to daju lori oro yi. Look at this, someone's property has just been bombed by Nigerian military. Look at what UK is doing to Igbo. The whole compound is not just for no just reason by the Nigerian military. You can see. Eni to ba nwa ni Fagba eyin te ba wa ni side Fagba ni Eko ibi ti won jo nina yin mo fe bere nkan to fa ti awon ami won ni ko awon ministry lo sibe lati lo ju gogo be yen nina won jo nina tan leyin igba ti won jo nina won tun wa yo gogo awon pan awon container won won ti suna won ti ko gberu won lo o pelu awon awusa yin won ti ko gberu to wa nbe lo won wa sona si leyin igba tan sona so tun wa yo awon container yen tan ri mole won tun wa yo lo mo fe bere ri iwo to ba ni eri gidi to tangible lori eri to awon to wa ni Fagba yen mo fe ke fi ranse si mi lori teni omologo tabi ko inbox mi lori teni blog lori message yen ma direct wa sori WhatsApp mi kilo sele gogo create ya odaju eyan create eburu ninu eyan laye se ri pe mo so fun yin nisin omo Yoruba ero nu tori eyin nikan le awala goju laye Yoruba lo goju krize pa go imo tare ni nikan je gudu je ra tenu je lo nba ti wa je lo eniko ni fe support enikan eni fe ke egbe nikan dide be ni yen ba tin goke ju yin lo e ma fe re lepa ni e ma fe ko je ori yin yen ko je inu ile ti nikan na ma ma gbe si ti ko de ye ko ri be eyi nikan ma fe ko gbo nkan yi ko je abe yin nikan lo ti fe ma wa idi ni yen ti enu wo fi ko eni le so eni ti o so eni je ko so awusa enu awusa ko gbogbo awon omo kekeke na ti ko ibon le lowo awon enu awon ibo ko e wo Nnamdi Kanu se bi leader won ni e wo bo se fight fun awon omo ilu ti e wo bo se so to fight fun won leader ti wada e so fun mi leader ti awon Yoruba da to fight fun ile Yoruba leader Yoruba to fight bi Nnamdi Kanu se fight yen da to ra won oponu kan pe mi ni yawo ibo won ni to pe mi ti fe ibo emi o fe ibo di dirin ni tori mo ri oro logbon ninu ati Nnamdi Kanu so oro to make sense lo nso ni tori eyin te make sense opolo yin ti daru eyin le ma bu eni kan kiri leader ti yin da ko fight fun yin to e kan ro yin lagbara baba kan soro nbi bayi ni jowo be yen o ni ogun ti wo ilu o ni 2021 o ni ogun bo mo si ni video yen bi mo si ni video baba yen bi je ke mi ase tuntun oro yen gbo je ka tuntun gbo ke le mo pe 2021 ogun bo and people don't give him his due. Do you think you'd have tolerated such nonsense? General Abacha famously said that if an insurgency lasts for more than 2 days, the government knows. That is the real and the truth. And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders, one or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown, moving ammunitions, moving logistics, moving money and distributing them in different parts of the country. They are already in the south, in the rainforests of the south.
They are everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase two. The phase two is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. Don't joke with what I'm saying. I have a PhD from Oxford University. I'm a central banker. We don't talk nonsense. So don't joke with what I'm telling you. I have this from the highest possible authority, higher authorities of some of the commanders of the killers and Boko Haram. You said northern governors, past or present, Dr. Badaya. No, current. No, they said one of them is the commander of Boko Haram in Nigeria. One of them. And they are not looking for money. They have more than enough money. In fact, he told me they just came back from one of the Middle East countries in private jet, full of ammunition and dollars. Did they tell you, Dr. Badaya, why they would want to cause civil war in 2022? Yes, so that they can continue in power. I'm not making this up. I'm not joking about this. I love Nigeria. I don't like the shedding of innocent blood. O da bi pe egbo nkan ti ma ni yen so. O ni ogun bo ni 2022. Round one si lele to se lowo lowo yi. To ba de stage kan o ni gba to ba di gba yen. Yeah. Ko sila. O ni igba yen ni won ma wo inu ile jo ile oju le si ile won ma wo ewon eyan sita lati lo pa eyan se christian ni eni abi muslimi to ba di christian ni e won pa e to ba je muslimi won a se yokoto fun e lati le fi de orilede yen lati le je ko wa ni abe won o ni man yen se pe oni pe kan ninu governors ni won yen only on lo de ori awon boko haram yen gogo olowo se de ni pelu private jet to full for dollars ati ammunition oni won ni di owo yin ransom ki na ngba oni won ni enough owo tan ma lo fun ogun to nbo ni 2022 iwo to wa je omo yoruba o di gba ti ogun ba kanle kunu ile e ko to dide asiko to le competition lele yi o sign petition e lasiko yi ko to di gba yen tete koronu gbaradi ma baki awon ti o ni gbe nigba ti ogun ba de awon to je pe Boko Haram wole lotun wole lo si won gba yin sile ebi npa yin gan won fun yin ni onje won ko onje pamo sile si awon yen le wa fe duro de nigba ti ogun ba de se nigba ti ogun ba de sawon tan fe pe lele awon eleyi won le da yin lo Abacha. And people don't give him his due. Do you think you'd have tolerated such nonsense? General Abacha famously said that if an insurgency lasts for more than 2 days, the government goes. That is the real and the truth. And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the only meji lara won tun repent inu awon Boko Haram won ma sit down with us. One man duro pelu won jo man joko toro. Won jo man soro. Won lo tu asiri yen fun won. Lara won to repent pe won ni se kini yen mo. Awon na tu asiri oro yen fun won. E de gbo plans won, won ti jo ma mo. Iwo wa so di ere. Awon ti won ni gba e. Nigba ti ojo ogun ba de. Ebi npa inu ile o ri sese o. O ro nje je o won le fun e lo nje. O de COVID-19 palliative lasan won ko pamo sile se ti ogun ba de sawon baba yi ma gba e mo ni gba e
to la won gangan nan follow won nan support won lati ma ru yin to ra won yen ma fun won ni ofin ni asiko gba to ba di asiko gba yen se fe se ti wa ni abi kini won wa wa ni abesi ru won so wa di gba ti wo ba di eru se wo fe ni alubarika laye e ni o fe bo lowo osiru o fe bo loku eru. Bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Senga. Moving ammunitions, Senga. Moving logistics, Senga. Moving money, and distributing them in different parts of the country. They are already in the south, in the rainforest of the south. They are everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase two. The phase two is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. Don't joke with what I'm saying. I have a PhD from Oxford University. I'm a central banker. We don't talk nonsense. So don't joke with what I'm telling you. I have this from the highest possible authority, higher authorities of some of the commanders of the killers and Boko Haram. You said northern governors, past or present, Dr. Badaya? No, current. No, they said one of them is the commander of Boko Haram in Nigeria. The commander of Boko Haram. Current, eleto wa nbe lowo. Only commander of Boko Haram. More than enough money. In fact, he told me they just came back from one of the Middle East countries in private jet, full of ammunitions and dollars. Did they tell you, Dr. Badaya, why they would want to cause civil war in 2022? Yes, so that they can continue in power. Tengba. So I'm not making this up. Hmm. I am not joking about this. I love Nigeria. I don't like the shedding of innocent blood. So gbọn to so. So gbọn nkan to so. I 2023 won fe gbe power yen sile. Ngo to ba di 2022. Won wa bere civil war. Jo se ti ogun yen ba de si o ti ni agbara kan, o ti ni ajesara. To ba lo ni ajesara, ti ibon o ba run e mo pa awon people na ni ogun. Ti ibon o ba run e, ti obe orun wa de yin e ni orun. To ba tun lo se yin lorun won a fi orun e mu okun o le se aye okun won a fi orun eniyan si okun won ni ko pokun so se ngba ti ogun ba de ni wo to fe ma ja tori awa yoruba mo ma ri ni ri wipe nigba ti nkan yen ba sele si yin le to ma sunkun nkan to ba sele si awon kan ti ko ba ti sele si yin e ki mo yi e ma ni ro ni gbogbo eyan pa ti won ba so e ma ma ni ro ni won pa o toro kan na so iro na pa gbogbo nkan na ni photoshop lodo ti yin. So, but ba sele si sakani e igba yen to mo gbogbo tan so awareness la create fun yin lati le je ke mo bo se nlo ni egbon to so o leyan meji to de lawon awon to ti repent lara won awon ni won ja won si oro e kodo ni awon ni di owo won oni nigba nogda oni won move ka create everywhere ni ti won pin owo kiri tan ni pelu ammunition pelu iban bi pe ko ti e si nogda rara ta lo fe mu won won ni bo se wu won now egbon to sele ni Abuja ni jowo nbe yen. Won jo church kan be won ni ile baba won ni ohun lo tin sele lowo inisin mo re nkan to ko si biba ile kan pe kini yen wa ni YK be ni ikan sele ni River State ikan de sele ni Fagba o sele ni River State o tun sele ni Fagba won fe gba won ile kan na ni be won ni ile baba won ni won se tabuja be won ni won mu church yen won sun ni na won ni le baba ta won ni mo fi lawon to ba wa ni ni Fagba n to ba sele ni Fagba be to ni eri e lowo e so fun mi e wo gugu moto ti won jo ni Fagba be yen so di gba ti ogun ba wonu lekun e ko to soro yo Yoruba mo n be soro mo ya temi ni yin e mo je ki ogun kan ilekun to ba di ko si nkan awon baba to n so imu ni be nigba ti ogun ba de eyi olopa te je Yoruba eyin omo Yoruba te wa ninu awon olopa mo npe akiyesi yin si so po nu ni yin ni won ko yin lo sinu gbogbo Boko Haram won pin si Jos Sanfara Kwale gbogbo e kakiri Delta State lati lo face Boko Haram Igbo Sambisa won pa pupo ninu yin won pa yin bi en peran won san wo gidi fun yin
owo yin lo ku te fin ra uniform tele tele won ma fun awon olopa ni uniform ni won fun yin ni fila won fun yin ni bootu won de fun yin ni gbogbo awon button won fun yin ni button won ma ko awon button mi fun yin won fun yin ni fila mi won de fun yin ni aso mi ke lo ran fun ra yin tori nti mo mo npa e daada ni won ma fun yin san fun yin mo ni ko si nkan to jo mo owo yin lo ku te fin ra gbogbo e se wa ronu ni to wa ye ke to ma pa awon omo ya yin sa awon omo ya yin lo ye kan ma doju ko kan ma pin si ile yoruba ke to ma lo yinbo fun won abe mo ye emi ti to jo ninu yoruba yin e mo ye emi te ti gbadanu to ba ti e ran mo ni se ru so ye ko ye ke fi to mo je ni to ba ti e pin e papo ma awusa ti awusa ba pa awon omo eniyan iwo mu bo ko fo omo ni ori ko fo idi ibo mo lori pe ko ma pa awon omo ya ti e mo ki lo ti e ni lakaye na won gbebon fun e ko lo doju e ko mo ya e o de ronu o ro le meji pe ko ye ko se be ko ye ko pa awon omo ya ti e ko ye ko si awon omo ye jati jati to ye ko le se be o mo ye salary ti awon soja ngba loki okun ni o mo ye salary ti awon olopa ngba ni oki okun ilo na fun yin losu e to gbaju lo gba 50,000 30,000 lowo yi ti bere nigba ti inspector to n gba 80,000 pelu arias ti o ba si arias boya bi 70,000 bi nkokon lo ma ma gba losu owo ti o to nkokon inu ele ti ma to mo yin ni school e ma ra ounje sile e ma fun iyawo lowo pupo ninu awon iyawo yin lo doti ti o so ounje ninu ati awon mo won e wa le ronu sawon olori buruku ti won ri ti yin ro e o je pilate fun yin gan won pin fun yin e de mo nipa e awon yen ni won wa ko ibon fun yin e wa n gba ibon lowo won e de lo yin fun awon mo ya yin ton ba ti e ko ibon fun yin e le ma doju e ko inu gbo ni ke lo ma yin ibon yen ninu gbo e wa yin fun awon mo yin e yin fun awon aburo yin e mo pe ta ba soko loja ara ile eni lo ma ba ti wo ba lo fe yin ibon to ba mo pa awon aburo e wa nbe nko abi eyin te je soja yen to ba possible pe awon yoruba wa laarin yin be yen boyo mo boya awon mo ye wa dara awon ton pa nbe yen e wa ronu e ronu ojo ati sun won wa so fun wo omo yoruba temi iwo omo ya temi pe ko lo ma para yin e de para yin won ni ko ma doju ja ko awon omo ya yin won de doju ja ko won elo ni awon people ife fun yin to fe la yin won fi kun salary yin ija ta nja yin ajara ti yin na ni ti orilede nigeria ba toro ti won ba se eto fun wa iyawo owo to ba ni losu wa si shop fun owo e ma wole o ma niye ti wo na ma gba sugbon gbogbo ilu won ti borilede nigeria de la fi pariwo ki gbogbo a pin ti a ba pin tori mo mo pe eleyi nisin ko le se se mo ko le se se mo awon people yi o ni fe wa denu so ro kan ni fe denu ni iwo ni wa ma so won iyawo ati awon mo won wa ninu ile won ni ki wo ma so won lenu gate iwo ti won ba pin si government house iwo lo pa ti won ba pin e si government house ti won pin e si banki awon to ni owo to wa ni banki sun sinu ile iwo ni won wa ni banki iwo ni won wa ninu otutu to ni ile sun kan ba pin e si ile epo boya bi NNPC kan ba pin yin sibe awon to ni epo ti won monitor be to le pe won je awon je oludasile be won sun ni ile ti won pelu awon omo won iwo na ni ko lo ma so bi o le ba nbo to ba bi bo ba be lori o pa e gbe niyan ki ni entitlement won fun yin ti won ba pa yin tan won fun yin ni trouble ni ti won pa yin apagbe ni odo tebi ni mo ti mo pe ti ijoba ba pa yin aye igba kan ni won ni owo ti won fun yin ti won ba pa yin won fun yin ni kankan won ni kankan to fe fun yin se ko wa ye ki eyan lopa ike ronu ko ye ki eyan lopa ike ronu soja tejo omo yoruba temi eyin mu ba police tejo omo ya temi sars to jo omo ya temi to jo omo le yoruba temi ko wa ye ko ronu si awon omo ye lo ye ko ma gbe bon si lori ko ye ko ma pa ejo ona lo ye ko ma da fun awon omo yi ati e gbo nkan ti woman yen so lana o ni omo merin lo n fi sinu ile o n fe lo ra ounje won de ku awon tori pe won ri awon awuse egbe won ti won so ede si won o ni won release awon awusa yen won de fi awon sibe ojo kefa tawon ti wa nbe ni awon omo won omo bi to n wa de ni tan ba padanu awon omo kan ma wo pe ibo ni ya awon lo jade na ni o wole mo
won release your money ya ti won iwo ti wo wa de yoruba wa wa ma gba waju e ma ma gba e te ba ti ri nkan to ye ke cover to ye ke so ni pe te ye ke ti soro won release your money ya ti won christ won no release awon mo ya ti e iwo to je yibo won release your money awusa release your money ti won iwo le release awon mo ti ya ti ti e kini e to to fi le mu won release your money ya ti won ti ko le mu won na release awon mo ya ti e awon mo to ti won lo ko onje ti wona de mo pe bi lo npa won ko so nje lorilede Nigeria o nje pilot fun yen inu ile lo wa e tun wa ma won mo yen ko won pa mo sinu ile e so won mo le tori pe won lo ko nje COVID-19 te de mo bi pe o bi yi o jo npa gbogbo wa ni ati eyin na iwo na o lo nje ninu ile iyawo atomo ti e na njiya ebi npa won mo wa lo ko nje e tun lo ko awon mo yen awa wusa ti won to lo ko nje won se nkan kan fun won won fi won sile ni sugbon to ye pe won ti je yibo je awusa o je yoruba won mu e won ti e mole won si chain su awon eyan yen mole won fi se ni bai so won mole ni tori won lo ko onje won pa mi ninu won bi e bi mefa na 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 padanu ki lo sele gogo o wa le ronu ton ba gbebo fun e ma lo pa awon mo ye ma lo tori o ponu ninu awon omo yoruba mi nta ponu ju laye awon na tun ma ka ko yin te ba nsoro olori buruku ma serve ni pupo ninu won awon te ba won gan ma si ofo pupo ninu won na ma ka ko yin te ba so toro te ba ri oto to ye ke baki to ye pe ngba ti oju ogun ba de awon people yi o ni gba yin samon ti won le fun e lo nje na fe gba e loju ogun nigba ti ogun ba de won ma so fun pe oro nla ni iro nla iro buruku le npa iro osi le npa oro ti o da le nso didirin ni e yawo yibo oro yibo ko la nso nisin o de ronu e o de ronu se ba rawon olopa na o e wo side bi awon north yen nigba ti won lo si ibi ton ti ri onje e gbo awon awusa yen o ni ki won ma wole kan ma ko nje kan ma se awon leje kan ma ba anything je o e kan ma wole e ma lo ko nje e wole e lo ko nje yen e ma wole e ma ko nje won support won lawon soja won duro sita bayi nikan fi ko gbo nje ti won ko iwo ti yoruba ati ti e lo wan ka won mo ya ati ti e to le so pe o mo won ke jo di ba gein gan kutu ko ninu onje yen ke gbe ite ma gbe nbe ke gan ke gbe nu e won wa fi e so be iwo wa ponu iwo wa nso won o ba lo so le governor governor ti yawo sun le ti yawo ori atawon mo yoruba si Nigeria ton ba wa Nigeria boyo won ati girlfriend ni won wa ninu yara ti won so sibe a ni ki wo ma sota teni ogun ba nbo iwo lo ma faya gba otutu ninu otutu buruku to do ba ran iwo lo ma faya gba otutu o nwa ninu ile ninu oru o nwa ninu esi o fi wo sinu gbogbona pe ki wo ma so ita ki wo ma so ohun ko de fun eni nkankan eyi to ma fun ba ya be 5000 na ma gbele yin lowo elo lowo ton fun yin losu leyin owo salary yin ilu na ton fun yin iwo dan wa ni ko lo ma pa awon mo ya ti e awon mo lomo ti won ko nje o lo ko won ha better ke release awon mo lomo to wa in custody yin eyin olopa Nigeria awon mo lomo te ko tori kon lo ko nje e release won te ba fe ki binu olorun ko sele lori yin te ba fe ki olorun ko fi ya je yin tomo tomo e fi won sile tori kon lo ko nje o onje wa ni iwo na le lo ko ti e so ogbon ni wo li obe eko wo ntan se fun obe eko olopa gan to kan le fi moto pon jade to fi moto pon oba akinyagin akinlade abi akin olu ni to fi pon jade won tun wa gbe moto won wa awon gan wa ko onje ninu ile awon gan tun wa fi moto ko onje ko apo rice jade o wa le ronu ti e iwo lo wa n gbe waju lo n gbeyin lo n fe fofo kan le mo pe wo lo daju be iwo ko lo daju te ba ku le ni ko si kankan ti won fun yin ko si nothing ti won fun yin ki na fe fun yin nothing na ma fun yin nigba ti won pa oko temi si sanfara ti awon esme pa si sanfara ni guza nbe yen ati gbogbo nkan to wa nbe salary attendant won fun ni nkankan se won fun ni nkankan ni igba ayeye to ye kan se fun olopa to ye ki won se fun sergeant ni fa aye to ye kan se fun eyan meta pere bayi ni won ran wa sile na ran wa sile won nana wa sibe pe kon wa si oku e se bi ohun atawusa na jo jade lo awusa yen lo pa na o sawusa yen ko lo pa ni agbo ohun se ma ran eyan meji lo te ma ni pe awon bandit wa nita te ma ni ke eyan meji lo koju e te ma yin bo fun enikan ni ori to ma ku e gba so e gba bata
gbogbo to wa lare pata legba e de gba bae lo e wa mu eni keji eleyin bo fun nidi cricket fo ni kokose cricket yin bo fun ni opolo kokpo ti e na fun e wa gba ibon lasan lowo e iyen awusa ni e ti wa mo pe iro ni to wa nle e ti mo pe setup ni le because awon awusa yin won feran yoruba awon awusa yin won feran yoruba mo padanu now kini tan fun won fun won ni nkankan ebi lo ngbo bukata lori omo abe mi ko ni gbe bukata lori awon omo temi sikini kini ijoba nigeria se fun awon ti won ku soju ogun eyin tan pa si oju ogun kini ijoba nigeria se fun yin nothing nothing no se fun yin now won fun yin ni nkankan gba tin ma gbo won na mu 20,000 kan wa mo ni e da 20,000 yen pada fun won ti won ba fe 200,000 re ma fun won tan ba fe lo 100 ma fun won mo ni e so fun won pe kan do da owo yen pada fun won ko si nkan tan ba fi se mo lowo kile fe gba lowo won owo guguru abuwa epa salary to sun yen gan won tun je mole ni won ko fun salary ele to ye ko gba ni sanfara won je mole won ko fun ele to ye ko gba ni osun yen won ko fun bed ni eyin lo lo sin e se nkankan le lori now kile se nothing nothing le se le lori seyin to ye kan waste yin danu won waste emi yin danu awon ne won ni kele lo ma mu awon omo iya yin te bi npa won tan lo ko nje won pe kan to tupanu le won lo kódà kan ba bọ sinu ile oyetola abi kilo oyetola li governor ọsun kan tupanu ile lo ko se nkankan owo wa ni owo wa lo fi se panu kan tu lo e bọnu ile yo e yo e gbe bedi re e tupanu gbogbo nu ile lo ko se nkankan ko o ye ko ma woran ni iwo to nso oyetola elo na fun e iwo to nso tinubu elo ni tinubu fun e losu iwo to nso akinolu elo ni akinolu fun e losu iwo olopa soja mi te nso tinubu te nso sowo olu elo na fun yin losu to fun salary yin te gba afi to ba ma ro ti fun yin to ba ma rara kura fun yin bi paraga bi siga eyin le foju wi na ka awon ma joko bayi ni eyin ma naro gbogbo eyin gbogbo ese lo ma ma ro yin kodà won ni le so fun yin pe ke gba omi te ba fe mu mi gan boya te ba paro fun won pe fe lo to buya nle fi ma lo ra omi te fi ma mu omi won ni fo nje lo yin lori naro te wa won wa ni ko lo ma ko awon omo ye to to n ko nje o wa lo ko won pamo sinu aka tu won sile awon omo lomo te ko e tu won sile te ba fe ri binu olorun e tu won sile awon omo ti e bi npa te ba fun wa lo nje yen won ni tu le yin se bo nje wa ni so ogbon ni iwo olopa to lo ko won so ogbon so lo polo ni se bo nje palliative ni covid 19 lo wa nbe ko se shop on shop awon to ba lo da shop on shop bi be ba lo mu awon yen oto ni sugba won to lo da warehouse awon to lo sile governor ile sanwoolu awon to lo sile akinolu ton lo ko nje wa kilo to mu won awon to lo gbe opa ase wa kilo to lo mu won fi sile tori kini ko sin se nle oba kini pe o sin se ni ile oba ibere ni e n fi awon omo lomo si oso le e n fi won so ogun owo idajo olorun bo ni ori gbogbo yin fi won sile o to ba fe to ba fe ki olorun binu si e to ba fe ku sinu isi ati iya ti wo wa ni iwo olopa yen soja yen army yen iwo civil defense abi kilo ko re civil defense gbogbo eyin civil defense eyin mu ba police eyin olopa laso dudu eyin soja eyin sasi dss gbogbo yin patapata te je yoruba ebi lo n pa awon omo lomo ti won fi lo wonu ile onile ti joba ba se n to to awon mo ni lo ma jale won ni lo ma ji nkan o n je to ade wale won ji won ji to ba mo ko fe mu ole o wa gba soro ki lo gbogbo awon to wa ni asoro ki yen owo wa ton ni ejo komi e lo ko won gbogbo wa ti awon dss gba ni jo ni ti won ri mole tan gba lowo dansiani gbogbo won awon fayose ibo lowo wo wa ki le fi awon owo yen se awon to ye ke ko niyan ki si awon omo lomo ti won kan ji fonu tan ji gari tan ji biscuit tori pe bi n pa won le mo ma fi ya je ki se lu awon omo to ye ke mu niyan te ba ti e mu won pe won ji biscuit won ji fonu wa bi lere pe kilo sele ni ma se ru e mo a ni pe keyan ma jale a ni pe keyan jale sugbon ise ebi nigba mi ma mu yan si nkan pe tin ba ti e ri fonu kin ba lo ta boye o jo wole ijoba ni ka blame ijoba wa ni ka blame to ye ki won se eto fun wa ijoba e ko gba keke lowo awon omo lomo
so wo lu ba man sin lo wa awon olomo ti won fi se owo awon olomo ti won je iya ti won ri ise won tun won fi okada yi won tun fi se owo won tun fi se ese ni pe kan ma mo wo wole sanwo olu tun gba ni di won e wa ni won ni jalekun le yin eni won ni fo le yin iwo olopa yen tun wa lo mu won o gbon ni iwo to je olopa mi gan o ni okada ni igboro to nsise fun e to ba struggle lati ra machine o ni mi to nsise fun e to nsise fun iwo gangan nigba tan wa gba ni di na ni ko ma sise bo lo ti fe rongo wale elo na fun e losu iwo yen na wa ni ko lo ma mu awon mo eniyan ti wo wa de lo be to lo ko won awon to de ni ko mo mu o mo yen tan gba losu iwo lo so won iwo lo so won iwo lo su emi won ti omo won ba n jade won ni ko su awon omo won lo ko si bi ti awon omo won ba lo won ni ko lo ma so won ti awon na ba lo si le girlfriend won iwo lo ma tele won lo elo ni won gba bi a 50,000 awon to n so ka won gba 25 million lo su 35m 50 million ni won gba lo su lai si se lai sabo iwo to o de sun o ni saturday o ni sunday ko si saturday fun e ko si sunday fun e iyawo mi ninu yin ko kiri nigba ti oko temi fi wa laye odun kan bayi mo le ma foju kan to ran ma post e kiri ni bi kan gbe lo si kwale bi ko lo si jos ni osu meta meta lo ma wa sile leri osu meta to ba wa sile yen boyojo meta sojo merin bayi lo ma fi wa le o tun ti pada lo igba ti mo bi awon beji mi omo mi o damo nigba to de ko ti e damo to ba fowo kan be won omo mo ma nke ni ko ma fowo kan on ti mo ton gbe file le lori ti mo ton fi foto e han pe ba be lele to ri mi pa don sun sinu le to to accept omo mi o da ba be mo iwo lo wa ronu ton wa ni ko ma lo pa yan kiri ko lo ma ka omo lomo te bi npa o de se won olopa e ronu olopa ronu ti awon omo lomo to wa ni akala re si won sile ebi lo npa won awon to lo ko nde yen si won sile koda awon ton wole ile senate yen ile governor ile senate te ni won lo jalekun le won won lo padiye won fi won sile ebi lo npa won se bo wa na bi se poetry se bo wa ni fi won sile iwo na lo ko adiye bo se bi merin marun iwo na ko epa gbe itan re se wo gbe fun awon me ka awon mo re je itan se bo wa ni iwo lo nsu emi won o gbadun ogogoro ni won ra fun e won ba ti le ju paraga sepe won ba ti le ju fun e se n to fe ma gba ti e laye ti o fe sinmi o fe lo moto gbogbo awon olopa todo temi bi bi olopa temi o si se alapa america bi ko ki se london to ba ri moto ti won lo eru ni phone ti awon omo won lo eru ni o n gangan fun ra re eru lo n lo mo ri won fin won se won yan mayama o ti ri yawo won gan si o mo ye sele ti won gba lo sun o mo salary ti won gba lo sun soja egbo oga mi nigba to so fun mi ti mo n bi lele njo e ti egbe n so fun mi ti mo le mi o fe pants won owo ilu oyinbo ni mo fe gba o ni won ti fun won salary pe kin jo awon fe di owo ye pe 2000 owo ilu oyinbo 2000 owo ilu oyinbo ni dollars $2000 ni o n gba lo sun lo change si naira ti won gba 2000 lo n gba losu yen soja yo kuro won de tun ma ni olude ni friday saturday ni olude won won ni lo bise wa so fun mi ko ti ma ri asi ti won fun won losu elo na fun wo so wo ti 100,000 losu iwo na wa nlo pe ko lo ma se ka fun awon eniyan ko lo ma pa awon omo lomo danu awon awusa to wa laarin yin gbadun to ba mo bo se nlo oto ni salary ti won fun awon awusa arin yin o to ba mo bo se nlo iye owo to n wo awon awusa yen ni owo losu oto ni won sanwo emi fun awon awusa eyin te de yoruba ati yibo te wa laarin won na sanwo didirin fun tori oga won awusa ni oga to wa ni commander soja commander ta awon olopa nko inspector general of police nko se bi awusa ni awusa ni awon oga loke won mo ye tan san fun awon omo ti won tan ba pase fun won te ba jo wa nita tan ni ke payan o ronu ni to ba ti e se nkan yen fun omo ti ya ti won to ri to fe ma pa awon omo ti ye ba soro ko stop e ko ma pa won to ba pa fun nigba ti to ba yin ni bon ni eti to ba ti ku ko se nti orojo nbe ko se nti orojo nbe o n pa awon omo ya ti e
o ko won si kolo be nigba to ba ko won de be ninu e lo ti ma lo ka won o ma nta kidney won won na nta part ara eyan won nta kidney won nta part ara iwo ni si nbe gba ti won ba nta mo se yo won mo te ba ko denu sel le ma ri nbe mo ni awon ton ma kan jade loru nko ko won sile ebi lo npa won e lo sile oye tola e lo tu ile e onje wa wa nbe ile aregbesola e lo sibe to ba ti ba won be ma mu won fi won sile ile wa ni te kan tu ke tu panu ile e ejo panu ile ile mojisola e dakun eyin te eyin hoodlums te ba wa lori kan ni lowo lowo e lo sile mojisola madam mrs honorable mojisola li e lo ba wa tu panu ile panu ile e bo si ri bi sun si ni sibe ile dibo fun o si ri bi sun si moto re e lo yo gbogbo taya re e pin ile yo kokan taya e lo yo taya yen glass moto yen yo le yo kokan te ba ni die fo e lo yo e yo gbogbo le ko moto re e tu wele wele gbogbo engine nu e yo le yo kokan ka e pin fun ra yin se bo si ri moto wo lo fi so kan takan lenu o si ri bi sun si lo fi so jati jati lenu eni omo won te ba ri le ilu oyibo eni won bi eni ma ku anybody won te ba ri ni ilu oyibo eni won bi were se bo si ri ilu oyibo lo o si ri bi travel o si ngbadun gbogbo pupo ninu awon te nso yi gbogbo awon to nso pupo ninu won won se si si ni Nigeria abi wa si wa inde se bi Canada ni Tinubu ngo France MC Olu omo to je agbero lasan lasan se Nigeria si si ni so fun mi o ti lo gbawe igbelu ni bomi ti Nigeria ba daru leni yo gbo pali e pepepe o ti lo niyan ti Nigeria ba daru leni Udlums is bere protesta pere won se gbogbo e wa lasele o gbo pali o gba toki lo teni ti ba daru leni wasu ainde to nko yin je o ma gba Canada lo Tinubu ma gba France lo ni gbogbo awon te ri yen gbogbo patapata ni won ni passport in Nigeria lowo mo mo se ti sisin Nigeria igba sowo re ti won gba pali owo sowo re se bon fi man yen sile won tan foju e ri mo de ko lo ti mo de ko lo ni won ti towo gbogbo won lenu won ri nkankan sisi iwo to wa sisi to de pe sisi in Nigeria ni e o ti e travel ri o lo lo yo o wo plane ri to ba de airport gan imi o de airport ri debi to ma wonu plane iwo na wa ni ko lo ma mu awon omo lomo ko ma lo si won ni daada ko ma lo si won basu basu to lo number 6 e pe teni ti ba sele leni bayi won ti gban pali won ti lon ti won niyan awon yen na ma ha owo le yin lowo o won ha 1000 fun yin 500 fun iwo wi pe ki iwo ko lo ma ja ko lo ma da ni awon eyan ru ma lo flag page awon eyan down won ti ko ogbo yin jo sori Facebook won ti ra data fun yin pe lo ma flag awon eyan e lo ma distract awon eyan e lo ma gbe page won wale ni ke lo ma para yin danu iwo na ni ko lo ma pa awon to se protest jeje gentility awon to protest jeje won ke lo ma da won lederu ke lo ma da ri won ru o wa ronu o ronu fun ra re o gbon SPN, this is live from Dangata Bridge in Abuja, the Togo Capital Territory. We have said that we are going to lock down this place. I said this in the morning, you guys thought I was joking, I was going to join. Here I am. Today be my birthday, I'm so happy to be here. This is the best birthday party I've ever had. And honestly, I'm catching my groove. The party is here to start. It's not only Lekki alone, no. Yes, this is the best place to block in Abuja, Dantata Bridge. If you are coming from Galadimawa, we block you. Area 1, Central Area, Jabi Airport Road. Coming from airport, we block you. Those people traveling by air, many of them have missed their flight. It's a beautiful scene. We are enjoying it. Let them come and kill the whole youth. Nigeria will have to be better. At all costs, whatever it takes, let them feel the heat. They never believe Abuja can be blocked like this. It's happening live. Youth are tired. They never believe this can happen.
We had people who came with drone here and screaming it live. Yes. Àwọn tàbújá nìyẹn o. Wọ́n ní kò kí ṣe Lẹ́kí nìkan. Àwọn tàbújá náà ti bẹ̀rẹ̀. Wọ́n láwọn ń gbádùn ayé àwọn bẹ̀. Àwọn blọ́ọ̀kì gbogbo róòdù ni. Èèyàn mélòó ni sójà fẹ́ pa, ẹ ní kẹ wá pa àwọn. Páwọn náà tún ti wà ń bẹ̀ yẹn. Ní Àbújá, àwọn ṣe fàájì tàwọn. Nàìjíríà gbúdọ̀ bẹ̀ ta ni. Mo wá sọ fún wọn, darapọ̀ wọ ọlọ́pàá. Àwọn ọmọ tó bá ń protest, darapọ̀ mọ́ wọn. Tán bá ní kẹ́ ẹ lọ kó wọn, má ṣe rárá, má gbìyànjú ẹ̀. Tán bá ní kó lọ pa wọ́n, má tiẹ̀ gbìyànjú ẹ̀ rárá pọ̀ fẹ́ lọ pa ẹnìkankan. Tán bá kóbọn lé ẹ lọ́wọ́, jọ kí ló fẹ́ ṣe ń bẹ̀. Kí ló fẹ́ ṣe? Wọ́n ní kó lọ pààyàn. O dẹ̀ wá ronú ara ẹ. O rò lẹ́ẹ̀mejì, o rò lẹ́ẹ̀mẹta. Wọ́n ní kó lọ pààyàn. Ìwọ náà dẹ̀ gbọ́. O wá ronú. One back, o ní àṣírí lọ́wọ́. Ìwọ ọlọ́pàá tó láṣírí lọ́wọ́ tó lè sọ. Sọ fún àwa tá a wà lórí social media. Há bá ìtú síta. Tó o bá lè sọ àní forúkọ ẹ sí. Kò nídìí, èmi ò nídìí láti forúkọ ẹ sí. Gbá àṣírí wá, ẹni wọn tó bá rí. Kódà kan jẹ́ pálílẹ̀ ni wọ́n ní kiri. Pé wá fẹ́ mi. Èmi abẹ́ tú. Kí ló kàn mí? Mo ní láyà bàbá náà wọn sẹ́ni. Iye kò lè máa gbádùn kébí máa pa èmi. Ebi ń pa ìwọ. Wo nǹkan tó ṣẹlẹ̀ kó lè mọ̀ pé ebi ìṣẹ́ ló pa àwọn èèyàn. Sọ bí àárín yẹn ṣe jẹ́ fún ẹ. Ọlọ́kadà gbé obìnrin kan sí ẹ̀yìn. Accident ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Wọ́n forí sọ kíni kọ̀ńténà yẹn, kíni tírélà tó wà nílẹ̀ yẹn. Wọ́n dẹ̀ kú ní stanti. Bóyá bí tó ti ń wá nǹkan tó máa fi ṣe, náà dìtẹ́tì pé kọ̀ńténà yẹn, oúnjẹ pailétìfù wà nínú ẹ̀. Nínú tírélà tó wà nílẹ̀ yẹn ni wọ́n rí pé oúnjẹ wọ́n wà nínú tírélà yẹn. Òkú tó kù yẹn, ẹ tún wò wọ́n tó ń ṣan ẹ̀jẹ̀. Wọ́n tún gba ẹ̀jẹ̀ torí pa tó fẹ́ rí oúnjẹ lásán mọ̀ so. Wọ́n tún gba ẹ̀jẹ̀
lori pon fe ri onje ibi ki bi te ba ti ri pon tin ko onje leni won pa pupo ninu awon eyan be emi awon eyan bo lori onje yen lasan kan to le ko onje Abuja na won lo obirin meta lotoke lo fun so le loku be dan si just ka kiri e so won wo container lasan awon trailer kan park sile accident se le nbe yi boya bi ton won tin wa nkan ton ma fi bo abi nkan kan na ri onje awon eyan wa duro mo won ti e gboku to wa nle onje na nle se ti onje ba ko de pon ni onje to onje ba ni sufun se won ni sari emi because won wo pe kawon to ni kawon gbe eniyan di hospital kawon to pada de won ti pin onje tan e wo bi te baye wa dede Buhari wo bi to baye Nigeria dede baba leader wa e wo bi te baye wa dede baba Tinubu gbogbo eyin governor kaakiri e wo bi te baye Nigeria dede e wo bi te so youth da e wo bi te so awon ya wa da awon egbon wa awon aburo wa won te so won da won gbe oku mo onje na wa nle se ti won ba ni onje ninu nle se won ni fi onje yen sile won ni ki gbogbo awon kokoko pa onje yen ti mo keni kan kokoko ma so sugbon won sare ko onje yen ko to di pe won detect nbe ko to di pe won to ko lopade ko so jade e wo ntan se won fi en to ku sile awon meji olokada ti obinrin to gbe seyin won ku loju ese wo ese won bo se baje ese yen ge ibi omo ka ese yen o ge kuro nbe ori e fo mo oju mo le won ri awon yen mo won wa da so bo mo le onje na nle ewo bi te si wa de to bo wa ko lopade be ni si o wa lo ma ko awon to nko onje wa lo ma ko yan o Yoruba eronu odo n gba rere ogun bo e sora yin e yo mo ya mi e mura o ogun bo no going back oro ya afi ti oro lu iba niyanju e gburo dake eni ti o ba ke koke eni to ma se voice eyin te ma update fun e update fun ya la jawo kada da ko lo ye ke ma update ka un ti o ni tumo ko lo ye ke ma update ka e update fun awon baba yi owo te fi update nkan ti o ni tumo yen te fi bu yan kiri yen e update fun awon people yi e ya kamaya ya la jawo e gboju won sibe update fun won eyin Instagram blogger da Instagram blogi eyin da e update fun awon people yi e blog awon were e blog dile won e ya kamaya firan kiran won ta ni won e blog everybody won e wo ntan se fun wa ti poju won ti ko wa leru won wa fi sekeseke si wa lenu won fi si wa lorun won la ni bo a ro pa gba ominira ni le mo pe omi ominira ni won fun wa mu inu yin de dun eyin kan de njo e de nyo e de ton back won to ba tun so eyin na le tun ma bu won le tun ma bu en to ba tun soro e tun ma se pe fa won to ba n soro o de mi la ho ogun bo ko sora Yoruba erora Yoruba eyo mo ya mi e dide o se wo iwo fe bo loku eru ni so o fe bo loku eru ni o fe bo ninu oku eru yi iwo no fe lo moto gidi o fe lo fonu gidi o fe wa so gidi o fe wa ni abe rahihi e bo lo ti o le badan yen o gbo nkan ti bo yen so lana o gbo nkan ti bo yen so lana ni omo lomo to rara wo so jeje re won de mu omo yen won de na nina kuna won de mu sison de fi ge irun eyan fi irun o se irun ologu to gun e de mu sison so de ti bo lori e tun wa se te tun gbowo e tun gbowo lowo won bo eto lo n se run titi e pe mu egun lasan e gerun ori e kilode creator ni won lara creator ni wa lara lorilede nije creator ni wa lara nilu yen omo ibadan omo ilu eni o abogbo kan ti bo yen so o ni won gerun ori hun won mu omo obirin ibini won ku egba fun o de wa nibe iwo to je Yoruba to jo omo Yoruba to omo yen so ibadan lenu panpan ibadan lo n so lenu o de dake iwo na wo o kawo gbera awusa wa n gerun le won lori se ti ebi ba wa se ti ko ba si ebi sawo eyan fe jale ni ti eyan ba ti en to ba gerun to ba se dread le ni o ti mu ju pe won komo ni abi to ba wo ye tin to wu lo n se na fashion ni to wu won na n se na o ma de stage kan si won ni le se ru e mo to ba de stage kan won ni le se dread sori mo tan ba lawon na wo 50 won ni le ma gbe dread sori mo na ta ba ti wo 50-60 won ni le ma se dread sori mo won ni le ma gbe sokoto si bebere edi mo
Kante ti wo ya tattoo gan, wan fe ma wo aso to ma ma cover tattoo won ni. Wan fe ma wo aso to ma ma cover tattoo yen because o do ma ti won pa won tin dagba. E fi won sile. Omo to ba ma change ninu ara won. E ma na won omo lomo tori pe nkan tan se. Omo to ba jiya to ba gba, elomi like phone. Mo ni ge kan bi ba ore mi ni. O de lo ra iPhone 11. O lo si si omo odo. O lo se biribiri osu merin. O de lo fi ra iPhone Evo 11 yen gba to jade. To wo 600,000. Mo do ti e ti da owo ile nu. Kaka tin fi lo re ra yin si lo fi ra le. Yin to fi ra le jo. O lo fi ra phone. So wa mo to wa si papa bari. Njo to wa lo ninu metro. Number your phone imo lara. O fe ya were ri. Se te mo lo ko bi ra nu. Eh? Elomi like e, o kan le o don kan like e ni. Se tori camera. Koni mini. Tori ke lori camera ke kan le fi ya photo abi kan kan le mo de tori mi o mo tan ra phone ni lan na e si. Ta mo ba de ra ko ni mini ko kan gbe si aye yin na. Awon na ni owo won tan le fi ra nkan tan fe ra. Elomi like e. Elomi like o wo aso ko free are. Like me. Ngba ti tele tele mo sun aju bayi lo. Mi o ki like won to ma mu ara mi to bi. Mo ma like e to je pe o ma tight gbugba ara mi ni. Because ma don ti wo to bo Olura wa si bi ya rebete ninu e. Ke yan kan wa ma na mi legba. Ko ma na mi legba to ri pe mo dress mo wo nkan to wu mi. E ri pe bi tan boro Nigeria lo niyan. Ibi tan boro yin lo niyan. Awon omo yin gan ma lo school gan won ma da won pada sinu ile ni. Won ma fa yin jade be si ni nisin won la won ja yin won mu won jade la sinu ile. Won na won ya, won na won baba. So di gba tan ba to ma pa won baba yin mo yin lori. Le to fe dake. A de n pa ru onisin. Ele ni gbo. Omade so titi eniyan o emi wi temi eni to ba fe ko gbo en to ba ku ko gba emi wi temi ntemi emi ti so temi emi ti wi ti temi niyan en to ba fe ninu yin ko gbo en to ba fe ko gba e ba se pe fun mi eni to ba se pe fun mi bọlọrun ba ni ori mi o ko pe nko bo ba sa agbo si mi tọlọrun ba ti ni ko le sise ko ni wole o le wole ni gara enu mi ti e gba ko le wole. Because to pe mi owu ogun mi owu epe epe o le mu mi oba agbadura agbadura oba fi gbogbo osan kan oru kan ko ma fi gba we tori pe ko le ma fi se pe fun mi ko le sise tori mi o ri teyan ro mo ti so temi tan bayi nisin mo advice awareness mo create fun yin te ba fe ke gbo abi ru obirin o si tan pe ni mo ji so lai to mo nje yin to fi si ojo ibi te bi de n pa yin ni igboro be olopa nso o koko nde yen fun awon olopa o to nso o koko fun awon soja to nso o wa fi si ojo ibi leyin adudu owo wa to ti ro sinu ile ko tun le fi owo yen to fi si ojo ibi fun ra re o nje wa lo to fi so ojo ibi sawon to ni fi eyin denu ni awon ti won gbeja niyan tan 1000 fun e tan subscribe 500 fun e gbogbo en to ba tin soro wa kaakiri ma monitor won ma gbe page won wale e ma hack gbogbo account won eh iwo facebook tan fun e lowo won ti gbowo fun e eyi community embo atrocity Nigeria te de mo pe Nigeria o da e de mo iya to wa ni Nigeria yen e mo inu irora ti awon eniyan wa nbe yen e wan cover atrocity won to ba lo kawe ni Dubai to ba awon mo to kawe ni Egypt to je muslimi ti won wa kawon mo ton wa kawe ni Egypt o ni yowo tan fun won losu. O kere ko bembe o bembe awon to ba je student won o ni ye owo tan fun won losu ero ni Nigeria ti en fun student losu nothing awon student ti won ni Egypt won si fun awon student won ni ye kan elo na fun awon omo ti yin nile elo ni Nigeria am provide fun awon student yin awon omo yin elo na fun won won fun awon ti bi niwe won fun awon omo ti Egypt niwe won fun won ni owo losu iwo to ba le gbe hostel won to fun e ni owo. O bembe ko bembe won fun yin won to fun yin ni stay ofe te ba fe lo imi ni won to ma fun won ni fi won ma fun won ni ticket ofe nigba mi won le ni ka fi kun ki la won ti Nigeria yin provide fun yin nothing awon le wa support awon le ngbija te de mo ya te nje kakiri oke okun eyin le nsi eru ju laye eyin le nsi omo odo se tori lede babe ba da to graduate to pa yin university to lo service to se copa wa lo ma so modo to ba ti fe si o modo to ba fe sise a je se pe o fe fi ma gba legbe ni nigba te n to ba ka banka ti o ri 100,000 gba losu teacher ti o ko mo ti gbogbo ori o mo fo e mo pe se tan se ejo ni
ori ni isi opolo ni o gudo mo nkan to ba fe ko mo iwo eni won ma fi 30,000 minimum wages 30,000 naira lo su lo o de ngba o de tun support won e tun se PDP AC APC 2023 no PC no PDP youth la fe adibo fun siru kan mo sugbon to bo wa gba re yin sin 2023 yen awon daura won fe gbe ijoba owo won kale a de le gba kitinubu je president lai tori ko je ni ipo won so pe kitinubu lo president eni ti won pa won mo yin ni Lekito gate won pa yin ni Lekito gate ko le address yin to de fe je president ni odun meji sisin ni odun meta sisin o lo fe se president ko de le je de ko address yin as a president upcoming president ni ko de le address nation ko le fight fun yin ko se iwadi ni ilu to wa be awon to pa omo won wa paro won wa cover sawon te ngbija niyan ero number 6 yin emi ti pa kiesi yin si to ba won po fe ku sinu sentie ku sinu e sugba won to se tan to fe gbo e ma tun ko won e ma ti won lona e ma si opo eyan lona e ma si awon eniyan lona ki lo sele gogo Yoruba ronu ogun kan lekun en to ba ti jo tan loro won won wa bekun bekun kiri won ti yo ayo yo di ni owo won ti won ri mole lo sinu ile mi ninu won se bi won na ri obe Eko Akiolu wa dudu owo ti won gbe ninu posi dollars naira okunu e ni ebi de n para ilu re awon eyan de sunkun wa ba ni ojo ran ile re ko le fun won ni nkankan o de ko adudu owo ba n pamo sinu ile o je palliative wa nbe ko le gbe rice yen fun won ladugo pe kan lo ma pin awon odaju oba teni gbogbo awon oba le Yoruba odaju ni won awon je yin na fi na awon je yin to won de palliative yin ti won pin fun won nuna to fi se yin lore e ma ni pe won fun yin lo je ninu pile ninu covid 19 ninu lockdown won wa pin onje fun yin nile ebo onje yin na owo awe na fi wo awe yin onje awe yin na fi wo awe yin o wa le ronu Yoruba ronu o mi o ti re ami dani loju pe a le ri are ta feran mekunu mi o ti re ami dani loju pe a le ri are ta feran mekunu de bi pe iya to nge awon oyan wa ominira to dominira fun won adin kan eyin eru ti en ba mi beta ba sora wala ma pogon lori ibo to nbo yi nitori awon to ndije awon to nteyo ta won se to lati gba eje won ṣetán láti fa ogun sílùú láti rí i pé owó ìlú wà lọ́wọ́ wọn títí ayérayé ẹnpẹ́ ìjọba kan máa ń sọ lọ́jọ́ náà lọ́hùn pé àwọn máa wà ní orí àlééfà fún ọgọ́rùn-ún ọdún àwọn tó wà ń bẹ̀ náà lónìí ń sọ pé àwọn ni ó máa ṣèjọba lọ títí ayérayé ṣùgbọ́n ta bá ń gbọ́rú eléyìí táwọn alágbára bá ń sọ ọ̀rọ̀ báyìí ọ̀rọ̀ pé kò sẹ́ni tó lè mú wa pé àwa nìkan la wà ń lù àwa nìkan la wà ń jọba àwọn tó bá fẹ́ràn ìlú wa tó bá nífẹ̀ẹ́ ìlú tó nífẹ̀ẹ́ àwọn mẹ̀kúnù wọ́n gbúdọ̀ ṣetán láti dìde ogun nítorí àti gbọmọ lọ́wọ́ ìkùrọ̀ kì í ṣojúbọ̀rọ̀ láti ríru ìjọba tí ó fi ti mẹ̀kúnù ṣe afẹ́fà ogun nù nítorí àwọn tó wà lórí àlééfà ń sin wọn ò fẹ́ kúrò ń bẹ́ ó wọ́n fẹ́ kíyà máa jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa
káwọn bá lè máa yàn káàkiri kó jẹ́ àwọn àtàwọn ọmọ wọn àtàwọn ará ilé wọn nìkan lá máa ṣe dàdúnkásì tó táwọn ń fẹ́ ní àwọn tó nílùú rè àwọn tó lọ ń dá ní ohun tó mọ̀ ṣe lúwa rè láéláé àtàwọn ọmọ wọn láì jẹ́ pé àwọn ìyàwó náà ṣetán láti béèrè pé orí òjò rí pé òjòjò tó ń sàbóyá dé pé gbogbo ọlọ́yà ní ń se nítorí náà orí ti yín òpè méjì ìjọba gbogbo ala gbúdọ̀ ṣe ń lù láì jẹ́ pé a ṣetán láti béèrè ẹ̀tọ́ wa kò sígbà tá a máa dáwọ́ ibi dúró ń lò. ọ̀rọ̀ ńlá ni bàbá yẹn sọ kò sí tí ó ṣẹlẹ̀ tí ò ní sógun nínú ẹ̀ tí ò ní sí ìtàjẹ̀ sílẹ̀ torí àwọn tẹ́ ẹ̀ ń sọ yìí wọn ò ṣetán tán fẹ́ gbé ìjọba ẹ̀ sílẹ̀ wọ́n fẹ́ kó jẹ́ ilé wọn àti ẹbí wọn nìkan nìkan máa bá ń di ẹ̀ sódì àfọ̀ ó gbúdọ̀ ronú protest yìí must continue. ẹ má ní kótó nípọn ti pààrọ̀ kan àti rogun kẹ wá sá ẹ má sá o ẹ gbúdọ̀ continue lórí protest yìí ni ẹ̀yin tẹ́ ẹ wà ní nàìjíríà tẹ́ ẹ wà ní ilẹ̀ yorùbá pátápátá protest yìí ẹ gbúdọ̀ continue ni kò sí ọlọ́run máa fi àbò rẹ̀ bo gbogbo yín lágbára kristi jesu ó máa fi àbò rẹ̀ bò yín ẹ̀yin ọlọ́pàá ẹ gbúdọ̀ pa ẹnikẹ́ni bẹ́ẹ̀ ẹ̀yin náà fi ẹ̀rọ inú yín hàn ẹ fi ẹ̀tọ́ yín hàn ní àsìkò yìí ọlọ́run fún yín ní àǹfààní ní àsìkò yìí láti lè fi ẹ̀tọ́ yín hàn ni láti lè fi ẹ̀rọ inú yín hàn sí ìjọba ẹ̀yin sójà àsìkò tẹ́ ẹ lè fi ẹ̀rọ inú yín hàn ni wípé wọn ṣẹ̀tọ́ yín fún yín wọn fún yín lóúnjẹ yín náà gbójúlé ẹ̀yin ọlọ́pàá ni wọ́n gbójúlé ẹ̀yin asòfin náà gbójúlé ẹ̀yin ọlọ́pàá ẹ̀yin lọ́ọ̀yà ni gbójúlé àsìkò tẹ́ ẹ lè sọ tẹ́ ẹ lè fẹ̀rọ inú yín hàn ni kò sí àwọn ọmọ wọn ní Nàìjíríà wọn bá má kọ yín kó kàn wọ́n wọn bá má kọ yín kó sí nǹkan tó kàn wọ́n. kò sí nǹkan tó kàn wọ́n tó sí nǹkan tó kàn ẹbí wọn wọn fẹ́ rí yín sójú wọn fẹ́ kó jẹ́ ilé tiwọn nìkan ni wọn ti máa ké wẹ́wẹ́ oúnjẹ lójoojúmọ́ ẹbí ò bá fẹ́ pa yín kú kò kàn wọ́n ẹbí ò bá fẹ́ pa yín kú kẹ́ máa sunkún lójoojúmọ́ ẹ lè bá sòrò délé wọn pa àwọn ọmọ yín nídìí owó sùkúù kan fún yín wọn á ní sẹ́ ẹ gbowó sùlé bẹ́ẹ̀ àwọn ọmọ tí wọ́n wà lókè òkun o protest yìí ó gbúdọ̀ continue ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ protest yìí ifun àwọn tá à ń sọ̀rọ̀ a gbúdọ̀ continue láti máa sọ̀rọ̀ yẹn títí tí wọ́n fi gbọ́ àfi arúgbó mọ́ èmi wíire àbí mi ò wíire a tún máa pàdé nígbà míì a máa dánu dúró lásìkò yìí torí ọjọ́ ti lọ God bless you, Prince. Ọlá Pitọ́ Sunday Samuel. Wọ́n ní mo wíire. Yóò dá fún yín ọmọdére lẹ́nu kẹ mọ́ bàdárò òròlù yé ní ọmọ onífun adé mo lépo nílé ni mo jẹ́ láni funfun mo níyọ̀ nílé ni mo jẹ àtẹ mo rìn wọ́ balùwẹ̀ láre ọmọ aládé sẹ́sẹ́ fún ẹni tó pe bàbá tèmi láì jẹ́ onírọ́nú torí gbọ́ orí yẹn ni bàbá tèmi fi ń so mímu
Eshiu. Ifeanyi Owenka, thank you so much. God bless you, brother me. Omo Yoruba bibi, ile Yoruba la bibi. Emi nu. Iwo oru Nigeria, o le fowo soya o. Bẹ́ẹ̀ni. Yoruba lo. Àwọn alálàáṣà. Àwa alá ní gbogbo ẹ̀. Tèmi tọ́pẹ́ ni ọlá. Fátímọ̀ onípadé, thank you. Ọmọlúwàbí ni wá ẹ sọ ọmọkọ́mọ. Túnṣọ́ ìwá ìkẹ́, àwọn náà sọ wá sọ wá dìdàkudà. Àwọn bàbá ẹ̀ náà fẹ́ sọ wá dídàtidàti. Ọmọlúwàbí ni wá. Bẹ́ẹ̀ni, ọmọlúwàbí ni wá. Yorùbá ló ní àṣà. Àwa alá ní iṣẹ́. Tí a bá fẹ́ kí àwọn òbí wa láàárọ̀, á kúnlẹ̀ ni. Àsí ń bọ̀ lórí àṣà, àwa à ń bọ̀ lórí ìṣe. Ẹ mọ̀ pé mo ti sọ díẹ̀ ní Jóní tó rán ti gbé àṣà àti sẹ́gbẹ́ kan, wọ́n ti mú ọ̀làjú wọ̀. Bẹ́ẹ̀ ni àwa lálẹ́ àṣà ọmọlúàbí ni wá. Ẹ mọ̀jẹ̀ kan ba orílẹ̀-èdè bàbá wa jẹ́. Ẹ mọ̀jẹ̀ kan ba orílẹ̀-èdè wa jẹ́. Àwọn àgbọ̀ oníjẹkújẹ, ẹ mọ̀jẹ̀ kan ba orílẹ̀-èdè bàbá wa jẹ́. Àwa lálẹ́ àṣà ti ṣe. Ọmọlúàbí ni wá. Kò sí ibikíbi tẹ́ ti lè rí Yorùbá. Tẹ́ lè rí ọmọ Yorùbá, a máa ń kíyàn pẹ̀lú àpọ́nlé ni. A máa kúnlẹ̀ tán ni, tá máa gbóúnjẹ sílẹ̀. Ta bá fẹ́ kí ọkọ wa, à á kúnlẹ̀. Ta bá fẹ́ gbóúnjẹ fún wọn, à á kúnlẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ronú wa. Ẹ mọ̀jẹ̀ kan bá ayé wa jẹ́. Ẹ ṣeun jàre ọláre iwájú ìṣẹ̀rẹ̀. Ohun ẹ̀rọ lásùn o. À ní tojú orun dojúkú. À ní tojú àlárìn lọ. Ẹ ní tojú àládé ipò àìsàn. Ẹ ní rogun àsárépè ibi. Kí ni? À ní rogun àsárépè ibi o. Ọ̀kọ̀ọ̀kan láàjì o. À á jókòó ká tó sùn. Gbọ́láhàn Ọlábíntán Mike King. So gbogbo yín wà lórí ètò látàrí lẹ sá pamọ́ síta. Wọ́n ní mo wíre. Tèmi tọ́pẹ́ ni ọlá. Wọ́n ní mo wíre. Ẹ ṣeun. Wọ́n ní mo wíre. Mo wíre. Ẹ ṣeun. God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ ní mo wíre yẹn. Ẹ̀yin ò ní sì sọ. Samuel Ọlárinká Akíngbadé. God bless you. Princess Adébọ̀wálé Sólè Abọ́lájí. Ẹ ṣeun o. Ọwọ́ yín tẹ́ fi tẹ́hun. Tẹ́ fi ní mo wíre o. Ẹ ní fi gbókùú ọmọ yín sí. Ẹ dẹ̀ ní fi gbá yí ọmọ yín sí gan pẹ̀lú. Ẹ dẹ̀ ní fi gba lẹ́tà ìbànújẹ́. Lẹ́tà ayọ̀ lẹ máa gbà.